The month of Ramadan is not the month for gaming. It's the month for us to rededicate our lives to Almighty Allah, improve our Quranic recitation, improve our good deeds to our fellow Muslims. And Muslims are the best of mankind, and we should portray ourselves as such by being role models to whatever communities that we belong. Thank you very much, sir. It was nice to have you on today's program for Muslim Elite Diary, sir. You are welcome. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alameen. So peace be upon everyone watching this show today. My name is Betsy Olayinka Folari Akinrosotu, aka Bufa. I am an executive producer for Help the Living with Bufa show coming up every Sunday on YouTube channel, Help the Living with Bufa. Today's tip is strictly for our Muslims family. And why for Muslims family? Is because today we are starting our fasting, Ramadan. We are going into this journey and we want to be sure what we want to put in the system before, after, and even during the fasting. We want to know the techniques, the guidelines that we need to follow in order to get it right. Because many people get sick after fasting. Many people develop a lot of health conditions after fasting. Why? Because they don't know how to process their body before, during, and after fasting. There are certain things you need to do before, during, and after fasting. But before we go there, let's have a clear and full understanding of what fasting is all about. What is fasting? What does it entail? Because there are a lot of misconceptions out there. Don't eat this. You eat this before, after, during. No. I understand that fasting is something that we like to do all the time. But let me tell you this, fasting is more than what we think. Many people believe that fasting is a period of time where religious people, Christians and Muslims come together in a year to observe and to abstain from eating and drinks. Now, fasting is a willful refrainment from eating and sometimes from drinking. We all know that. But it's more than that. Fasting is more than what we think it is. You can as well see fasting as a period you can detoxify. You can cleanse your system. You can also lose weight while fasting. You can do all this. You can practice fasting for losing weight, for detoxifying, for cleansing your system. So it's not really for religious reasons. I do the same thing. When I'm detoxifying, I don't put anything in my stomach. That means I'm fasting. In a nutritional world, we use fasting for detoxification, cleansing, and also losing weight. At Standard Insurance Consultant Limited, we provide professional insurance services in oil and gas, travel, medical, including coronavirus, motor, special risk and kidnapping, and many more since 1980. Our choice of secured risk carriers, paying claims as and when due, is soothing to our clients. Visit our head office today or any of our branches across the globe. Standard Insurance Consultant Limited. For over 4 decades, our standard stands us out. You could try to turn off the sun. I'm still gonna shine away, yeah, and tell everyone we're having some fun today. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. So we brought you your Ramadan for you to be able to do your Ramadan iftar and sahur. Due to the help of our Muslim strides that elites that helped to provide for the needy. So I want you to appreciate this in the name of Almighty Allah.
and Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. On behalf of the Muslim Elite Diary crew, so that's very this one for you for your Thank iftar you. and sahur. Okay, thank So, you. Assalamu alaikum. I would like to thank you for what you bring to me. I will appreciate it. I will appreciate it. Thank you. Thank you so much. Alhamdulillah. Ramadan Kareem. Thank you. Allah. Smile on my face. Assalamu alaikum, alaikum, yeah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Good evening. Ramadan Kareem. We are here today on behalf of Muslim Elite Diaries crew, and we'll be here to give you some food items so you can obtain the fasting, which is taken for 30 days. You can use it for your iftar and sahur. So, as part of the kind gesture from our donor, we said we should extend the hand giving to through Ramadan for your iftar and sahur. So, we are giving you this token. So, please help us to manage it. I'm very grateful. I mean, Allah continue to protect your wealth, health, give you wealth, health, and good upbringing of your children. Thank you for this Ramadan gift, Ramadan Kareem. We are very, very grateful because you are helping the needy and the people that don't have. So thank you. We are very You're grateful. welcome. ẹ ṣe o ẹ ṣe àdúpẹ́ o ọlọ́run á máa bò fún fún yín bẹ́ẹ̀ ṣe débi láyọ̀ o ẹ padà lọlé láyọ̀ o ẹ ṣe àdúpẹ́. حزب إبراهيم الكتاب في مدرسة الإسلامية الحربية. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى سنقرئك فلا تنسى إلا من شاء الله إنه يعلم الجهر ما يخفى فليسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى نار الكبرى ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى صدق الله مولانا العظيم. You could try turn off the sun. I'm still gonna shine away, yeah, and tell everyone we're having some fun today. We can go wherever you wanna and do whatever you Edid Jisaari. Edid Jisaari. Lètò tí a gbé kalẹ̀. Edid Jisaari. Fáǹfààní ọmọ mùmínì. Edid Jisaari. Àti mùmínà tù. Edid Jisaari. Uzama communication àti NTA channel 10 ní Lagos ètò tí ń wá. Edid Jisaari. Edid Jisaari. Ọkọ ojíyàwó rẹ̀. Edid Jisaari. Kíyàwó jẹ́ àwọn ọmọ. Edid Jisaari. Kì má mú jí ládàáni. Edid Jisaari. Ẹ pèrún fàdúgbò. Edid Jisaari. Ẹ rántí ọ̀nà fìlà. Edid Jisaari. Kẹ̀dẹ̀kẹ́ kúríyá ni. Edid Jisaari. Ọlọ́ngbà ní Ìbàdàn o. Edid Jisaari.
Uzamat Communication àti NTA Channel 10 nílé tọ́sẹ̀ tó ti wá. Ìrọ̀rùn ní ọmọ tí mo wà Jisaari dáadáa tó wà níbẹ̀ kò ní wọ́n wà ó. Jisaari lè tó ti yá mọ́ Ọlọ́run fẹ́ràn tọmọ èèyàn tó fẹ́ràn òkè bí àràfà òsì nínú ayé ẹ̀dìdẹ Jisaari yá wá ní bàbá. Subhanaka rabbil izzati amma yasifuna bi sifati atama Allahu jalalahu Allahu jalla jalaluhu Allahu jalla jalaluhu Allahu jalla jalaluhu laysat bila haddun wala nihaya له الملك وله العز والجبروت والصلاة والسلام على أشرف المرسلين محمد رسول الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبع بإحسان إلى يوم الدين جماعة لọ́kùnrin àti lóbìnrin lọ́mọdé àti ní àgbàlagbà a kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa ètò alálùbáríkà ètò tẹ́tí wá nǹkan fìdílé òun náà ni ètò yín ètò wa Edid Jisaari tó wáyé sí ojú wòran yín láti ilé-iṣẹ́ wa NTA Channel 10 the station for excellence pẹ̀lú Usamat Communications tí bàbá wa Alhaji wa Tajudeen Káyọ̀dé Usama tí wọ́n jẹ́ olùdarí Abdulsalam Hussein Apẹ̀rún Ajọ́ngọ́lọ́ lèmi jẹ́ èmi ní kọ́kọ́ ni mo wà nílé. Imam Shafi Abdulkareem májẹ̀mú àjọ wa nílé ni akínyìn káàbọ̀ sórí ètò yín ètò wa Edid Jisaari coming live and direct from NTA Channel 10 the station for excellence in conjunction with Usamat Communications. Lábẹ́ àṣẹ àwọn bàbá Alhaji Tajudeen Káyọ̀dé Usama adúpẹ́ fún Ọlọ́run ayé Ọlọ́run àti títóbi fún Ọlọ́run ọba tuntun ní kí ní kó ṣojú wa àwẹ̀ náà ó ti dá sí mẹ́ta pẹ̀lú ọgọ́ tílẹ̀ bá ṣúlẹ̀ ní yóò mọ̀ di mọ́kànlá àti bọ́ sí ìpele kejì Ọlọ́run ọba tó ṣe ìpele àkọ́kọ́ nírọ̀rùn fún wa ìkejì náà Ọlọ́run kó ṣe nírọ̀rùn kó wá ṣe ìparí ẹ̀ náà kó ṣe nírọ̀rùn fún wa. Pẹ̀lú ògùn Ọlọ́run wa ní pápá ẹ jẹ́ ká sáré lọ sọ́dọ̀ bàbá wa ní ìrántí màmá wa Alhaja wa Fatimatu Banu àwọn tó ṣolùgbọ̀wọ́ ẹ̀ àwọn náà ni màmá wa Alhaja wa Tayyibat Mogbọ́njúbọ́lá ìyá Arúkà àwọn ni wọ́n ṣolùgbọ̀wọ́ ẹ̀ tí a bá dé ètò náà yóò máa tẹ̀síwájú. Bàbá Usama bismillah. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله
Edid Jisaari. Edid Jisaari. Lètò tí a gbé kalẹ̀. Edid Jisaari. Fáǹfààní ọmọ mùmínì. Edid Jisaari. Àti mùmínà tù. Edid Jisaari. Uzamat communication. Àti NTA channel 10 ní Lagos ètò tí ń wá. Edid Jisaari. Edid Jisaari. Ọkọ òjìyàwó rẹ̀. Edid Jisaari. Kíyàwó jẹ́ àwọn ọmọ. Edid Jisaari. Kì máàmù jí ládàáni. Edid Jisaari. Ẹ pèrún fàdúgbò. Edid Jisaari. Ẹ rántí ọ̀nà fìlà. Edid Jisaari. Kẹ̀dẹ̀kẹ́ kúríyá ni. Edid Jisaari. Ọlọ́ngbà níbàdà o. Edid Jisaari. Uzamat communication. Àti NTA channel 10 ní Lagos ètò tí ń wá. Ìrọ̀rùn ní ìrọ̀rùn ní ìrọ̀rùn ní. Ọmọ tó mú wa Jisaari. Dáadáa tó wà níbẹ̀ kò ní wọ́n wá o. Jisaari lètò tí a mọ̀. Ọlọ́run fẹ́ràn tọmọ èèyàn kan fẹ́ràn. Òkè bí àrọ́fà ò sí nínú Jisaari yà wá ní bàbá. Káàbọ̀ padà sórí ètò yìí ètò wa Edid Jisaari. So gbogbo wa náà pátápátá náà la kí ọba tó ní ẹ̀san lẹ́dọ̀ kó san gbogbo wa náà ní ẹ̀san inú Ramadan èyí tí a wà yìí. Bí ẹ ṣe ń wò wá náà ẹ ní àǹfààní láti máa wò wá lórí normal station wa náà ní NTA channel 10. Bákan náà ẹ láǹfààní láti máa wò wá. So àwọn obìnrin ni wọ́n tuntun máa wò wá. Pẹ̀lú Ọlọ́run on our Facebook channels. You'll be watching us on www.facebook.com/Uzamat Communications. You can also watch us on our YouTube channel and also terrestrial Wazobia Max. Their terrestrial channel. You can watch us there. Also Star Times channel 1. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ìjìká tí wọ́n jẹ́ kí aṣọ ó bọ́ àwọn èèyàn tún ti dé. Lójoojúmọ́ ilé ti ń kún lójoojúmọ́ làwọn èèyàn ṣáà ń kẹ́rù wá so adúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tún ti dé again adúpẹ́ lọ́wọ́ màmá wa alhaja wa Tawakalitu Àwẹ̀lé Ọ̀làdọ̀ṣù tí wọ́n jẹ́ ìyá àdínì fún gbogbo ìlú Ìbàdàn pátápátá látòkè délẹ̀ àwọn náà ni wọ́n jẹ́ CEO Shop Perfect nílùú ìlú péjú àwọn náà wọ́n gbé standing fan ńlá yìí wọ́n gbé lẹ̀ kárí àwọn kan tẹnu ń jẹ oríṣiríṣi òun náà ni wọ́n gbé wá Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn. Àmín. Bákan náà Dr. Azizat Yushau, Speaker Nigeria Youth Parliament, àwọn náà kó ṣúgà rẹpẹrẹpẹtẹ wá fún wa goals wọ́n ti dé bí gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe ní gbogbo ọdọọdún. Senator Gani Ọlánrewájú Solomon goals àwọn náà ti kó ẹ̀bùn rẹpẹtẹ kódà àwọn tún mú owó wa náà tí a tún máa pín fún gbogbo èèyàn kọ̀ọ̀kan bó bá sì ń gba gift wọn ẹyọ kan ó sì máa gba 5,000 naira inshallah Ọlọ́run á fàlùbáríkà sí. So Àjàdí la wà bàbá wa Alhaji wa Muhammadu Taofeek Àjàdí la wà àwọn náà wọ́n ti dé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń dé as usual ṣé àwọn náà tún ti dé so gbogbo wọn pátápátá Ọlọ́run kó bá wa dúró tì wọ́n ẹ bá jẹ́ ká gbàgbé Ademaj catering service màmá wa alhaja wa Fatimatu Sani tí wọ́n jẹ́ CEO Ademaj catering service nílùú Ìṣẹ́rí so màmá náà Ọlọ́run kó ṣàlékún dáadáa fún wọn torí pé àníyàn wọn dáa púpọ̀ so wọn ní kíní kan nínú aláàjì ìbéèyàn bá sì ti ní irú àníyàn báwọn aláàjì yóò lálàáfíà ọkàn ni so we really appreciate you we really commend you man alájà wa màá tí a dún dúpẹ́ lọ́wọ́ wọn alájà wa Shukrat Modúpẹ́ọlá Sanni alias Shine. A dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ alájà ṣèyàn Ọlọ́run kó bá dúró tì wọ́n àwọn bẹ́ẹ̀ wọ́n fara ṣètò Ọlọ́run ọba wọ́n tún gbé fáànù wá wọ́n gbé standing fáànù yìí wá wọ́n gbé jacuzzi wá wọ́n tún gbé oríṣiríṣi ráìsì wá ní bẹ́ẹ̀ kan náà consolation prices
lóríṣiríṣi pé àwọn tó jẹ́ product ṣàǹṣàǹ gbogbo náà ni wọ́n ti kó wá fún wa ilẹ̀ àmọ́ mi. Inshallah Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn. Bákan náà a dúpẹ́ lọ́wọ́ Alhaji and Alhaja Túndé Jìnàdù Ọlọ́kọ́ àfijọ ọmọ Kwara tí ń jẹ láàrin Dòsùnmú Ìyálájé gbogbo Dòsùnmú a dúpẹ́ lọ́wọ́ wọn. Torí pé nínú ẹni tó dúró tó sì dúró tán òun náà ni Ọlọ́kọ́ wà. So Alhaji wa and Alhaja Túndé Jìnàdù Ọlọ́kọ́ Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ mọ̀ pé Kwara láti wá olórin kan bẹ ní Kwara á ní tí wọ́n ọ̀tọ̀ tọ́lọ́hún ọ̀tọ̀ èrò bàjẹ́ ó tó di lálẹ́ gbogbo ẹ̀ ní òwò lọ. Ọlọ́kọ́ tí wàá màmá láti dára nígbà tá bàbá tẹ̀ dájẹ́ ẹja fi yòókù pamọ́. So companies we need to appreciate. Let's go to Wamco, makers of peak milk and 3 crowns milk. Ti rí ọ̀hún náà tó síbẹ̀ yẹn oríṣiríṣi wọ́n kó wá rẹpẹtẹ ní ipe ká máa fún yín. Wamco, thank you very much. May Allah continue to elevate you and widen your resources. Likewise, we appreciate Checkers Custard. Checkers Custard, we really appreciate you and we appreciate your contribution towards this very particular program. So, Checkers Custard is good for you to break your fast at this particular period. Even we have 2, 3 in 1, we have 4 in 1. Yeah. No matter anyone you take out of it, you're going to enjoy it. You're good to go. You're good to go. Yeah. Intercontinental Distillers, tí wọ́n ṣe Veleta, ẹtì ẹlẹ́rìndòdò. So Intercontinental Distillers, àti dáadáa ni wọ́n ti máa ń wá pẹ̀lú wa. We need to appreciate them because non-alcoholic wine. Exactly. Good for the health. And when you have it, you are going to enjoy it very well. Okay, His Royal Majesty, ọba wa tó já sí pé Ọlọ́run ní kí wọ́n máa wà ń bẹ̀ lénìí. Abẹ́lọ́ fún kábíyèsí. Ẹ̀mí gígùn àti àlàáfíà ara Ọlọ́run kó bá wa fún yín di olówóró Wòrò Kingdom ọba Muhammadu Nuruddin Muhammadu Sọ́ọ̀lẹ̀. So we really appreciate you. Ọgbẹ́ ráìsì rẹpẹtẹ náà kó wá fún àti tẹ̀mó ọ̀nìkà máa fún gbogbo àwọn èèyàn pátápátá tí wàá ti jẹ́. A ní láti dúpẹ́ lọ́wọ́ kábíyèsí gan because wọ́n really show interest, wọ́n dẹ̀ really show love pé àní bẹ́ẹ̀ ṣe bí ọmọ wọn ní ọmọ ẹ̀kọ́ tẹ́yà bá bí ẹ̀yà ní òjò. Abẹ́lọ́ fún ọkọ́lọ́ pé jẹ́ kẹ́mi tí wọ́n náà gùn lálàáfíà ara lórí ààyè náà. Inshallah, right food, that is our company. Thank you. Go on. Right food. Tí wọ́n ṣe right food sausage. Wọ́n ṣe biggie apple, biggie orange, biggie tropical, fairness. So we really appreciate you. Right food. We really appreciate you. Thank you very much. Jẹ́ ká máa patronize wọn. So Ọlọ́run kò fi àgbàdo tiwa ni. Okay, now jẹ́ ká lọ sọ́dọ̀ gbogbo àwọn aláṣọ lẹ́kọ̀ọ́. So ká lọ sọ́dọ̀ Akíngbé láti ọ̀dọ̀ Alhaja Khadija Tumurayo Seriki àti Alhaja wa Wasilat Àríkẹ́ Zubair. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ màmá wa Alhaja Abiola Abebi. A dúpẹ́ lọ́wọ́ màmá wa Fashad Textile. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ìbàdàn artist náà nìyí. A dúpẹ́ lọ́wọ́ wọn. Abiola Abebi, a dúpẹ́. Yemtus, my sister, Alhaja wa Yemtus, Olusi, Alhaja Olusi, Shakirat Olusi. We really appreciate you. We commend you very well. Oludode. Alhaja wa Sherifat, Arike, Oludode. Thank you very much. Alhaja wa Ìdẹ̀ra Olúwa, we really appreciate you. Yankanu, adúpẹ́ lọ́wọ́ yín. Jókòtadé Ọjọ́ra, Alhaja Jókòtadé Ọjọ́ra, Ìyá Shakirat, adúpẹ́ lọ́wọ́ yín. Jazakumullahu khairal jaza, adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Naam. Àwọn tí Èkó artist náà nìyẹn. Bákan náà, adúpẹ́ lọ́wọ́ ẹrú Ọlọ́run kan láti Lagos Island. Wọ́n ní kó má dárúkọ àwọn wọn kaṣọ ọ̀lẹ̀. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn. Sulitex, adúpẹ́ lọ́wọ́ àwọn náà. 2 sisters. Adúpẹ́ lọ́wọ́ wọn. A sì ń retí yín inshallah bẹ́ẹ̀. 2 sisters. Alhaja wa Adésínà,
ọlọ́run kó bá foríjì wọn. ẹja lọ sóṣòdì báyìí nísìnyí àwọn ìyá lóṣòdì àlọsọ́dọ̀ alhaja hamdalat olókùúta okutex adúpẹ́ lọ́wọ́ yín adúpẹ́ lọ́wọ́ alhaja habibat ayọ̀adé tí wọ́n jẹ́ ìyálájẹ general of Oṣòdì adúpẹ́ lọ́wọ́ yín fatmatex adúpẹ́ lọ́wọ́ yín ìyá presi lóṣòdì adúpẹ́ lọ́wọ́ yín bislam adúpẹ́ lọ́wọ́ yín àjọkẹ́ textile adúpẹ́ kíwọ́tex thank you so much inshallah ilẹ̀ amami inshallah. ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ Fitri Paint màmá wa alhaja wa Sherifat Ọláwépọ̀ tí wọ́n wà ní Tẹ́jú Oṣó tí wọ́n ta Fitri Paint adúpẹ́ lọ́wọ́ wọn torí pé ìyá náà láti dáadáa wọ́n ti dúró ti ṣe Ọlọ́run ọba tó ní kẹ́ máa dúró ti ṣe Ọlọ́run ò ní fẹ̀yìn náà lẹ́ láéláé so we really appreciate you we really commend you we really love you alhaja Sherifat Ọláwépọ̀ tí wọ́n ta Fitri Paint ní Tẹ́jú Oṣó níbí so bákan náà alhaji wa Olúgbòde alhaji wa Tajudeen Olúgbòde gbòde àwọn àti àwọn ọmọ wọn tí wọ́n kó ráìsì wá àdúpẹ́ lọ́wọ́ wọn pátápátá. Our Standard Insurance Consultants Limited at the Real Global Estate. Àdúpẹ́ lọ́wọ́ Baba Dr. Professor, now is the Professor. That is not Professor Ahmed bin Salahuddin, President CEO Standard Insurance Consultants Limited. Ilal Amami, inshallah. Tẹ́ bá fẹ́ ṣe insurance, we have life assurance. Tẹ́ bá fẹ́ ṣe property insurance, tẹ́ bá fẹ́ ṣe maritime insurance, tẹ́ bá fẹ́ ṣe signature global real estate náà nílùú Dubai ó fẹ́ ra lé ní ó fẹ́ ra lẹ̀ ní ó fẹ́ any kind of properties you can get through signature global real estate. Inshallah adúpẹ́ lọ́wọ́ alhaji wa Oguns alhaji Abdulwahid Usman Oguns tí àwọn náà dúró tì wá pẹ̀lú nǹkan ńláńláńláńlá adúpẹ́ lọ́wọ́ wọn. Bákan náà alhaja wa Ajia Idayat Bọ́lá Múse afínjú ọmọ Ọ̀yọ́ tí ń jẹ láàrin Èkó jẹ láàrin fọ́tò àti ẹni agbára pọ̀. Ẹbí àti ọ̀tẹ̀ máa ń pàdé púpọ̀. Ọ̀dà ìké mọ́lẹ̀ wa bára wa mu. Ẹ máa ń pàdé púpọ̀. So Ọlọ́run àǹtí wa so àǹtí Bọ́lá Múse inshallah we really appreciate you. Àwọn ní ọ́fíìsì àdúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run kó bá a dúpẹ́. Bákan náà ìyá Sùúrà Lálákòrò thank you very much. Oyin lọ́mọ tọ́ àdúpẹ́ lọ́wọ́ wọn. Owó lára fẹ́ èrè àdúpẹ́. Bákan náà ká lọ sọ́dọ̀ Yemkem International Dr. Akintunde Ayeni. Yemkem International náà ń ṣe Eroxy 5000 M&T capsule, Super A1, YK 1000, Rio capsule, Rio tonic. Àdúpẹ́ lọ́wọ́ ilẹ̀ àmọ́ inshallah. Bákan náà ká dúpẹ́ lọ́wọ́ President Alhaji Eco Club Alhaji wa Tajudeen Aguru àfijù lọ́yà tó mòye àdúpẹ́ lọ́wọ́ wọn Honeywell àdúpẹ́ bákan náà àdúpẹ́ lọ́wọ́ ọba elect of Ìwàyà Kingdom ọba Babátúndé Àjàgà tí wọ́n jẹ́ ọkọ fún màmá wa alhaja wa Fauziya Ronke Àjàgà tí wọ́n kó àwọn pílò tí wọ́n kó fóòmù tí wọ́n kó gbogbo ẹ̀ wá fún wa so alhaja wa Fauziya Ronke Àjàgà tí wọ́n wà ní Ajigi Plaza àdúpẹ́ lọ́wọ́ wọn. Salamatu Dosùnmú àdúpẹ́ Marufat Jìnàdù ọlọ́kọ̀ Jìnàdù ọlọ́kọ̀ àdúpẹ́ ọkọ̀ gbé sóyè máṣíìnì wá. Eleganza gbà mí o. Eleganza gbà mí ọdún dé. Thank you very much. Ìyáwúlé everybody pátápátá thank you very very much. Ẹ jẹ́ kí a lọ sí Miss Farms àdúpẹ́ lọ́wọ́ yìí. Lókè tí wọ́n fún wa ní ẹ̀yìn. Thank you very much. Ẹ jẹ́ kí a lọ sí òkè lọ́hùn á lọ sọ́dọ̀ bàbá wa lówóró àwọn tí wọ́n ṣe olùgbọ̀wọ́ ẹ̀ àwọn náà ni alhaja ní alhaja Túndé Jìnàdù ọlọ́kọ́ tàwákò mbẹ á lọ sọ́dọ̀ bàbá wa Bọ́lá Mark bàbá transformer bàbá Osama bismillah. Ṣé ẹ mọ̀ pé yẹ kó sọ̀rọ̀ àìsọ̀rọ̀ yẹn ó tún fi mọ sórí tí ànábì hàn yín sallallahu alayhi wa sallam ó kàn padà ní kó sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé yẹ kó sọ̀rọ̀ kódà tó bá sẹ̀yìn náà ẹ tilẹ̀kùn ẹ̀ ń bá wọn yìí sọ̀rọ̀ nulẹ̀ ẹnìkan sì wá dé fẹ́ báyìí sọ̀rọ̀ ó wá ń kanlẹ̀kùn bí tí ń kan ẹ̀ sí ó wá di pé ó fẹ́ di túláàsì pé àbí kíní kan dé ni ẹ wá sí kí lẹ̀ wí ẹ̀yin náà padà
sallallahu alayhi wa sallam. Maswali tí ànábì kò jẹ́ kó lọ́rọ̀. Ó kàn padà wọlé ni. Ọlọ́run á pè pé ọ̀rọ̀ ojú ọbínú wọlé bàbá Ọlọ́run ò wí bẹ́ẹ̀ pa pé bàbá yẹn já fọ́jú bó jẹ́ ní tójú rẹ̀ là ńlẹ̀ náà Ọlọ́run dárúkọ ẹ̀. Allahu Akbar. Kéde pé ànábìrì pé bàbá fọ́jú kan ni pé ó torí afọ́jú kì í ṣe bẹ́ẹ̀ bí èyí ṣàfọ́jú gan ló padà sí kanlẹ̀kùn bẹ́ẹ̀ tó bá jáde bẹ́ẹ̀ náà ni Ọlọ́run sọ fún un pé ororojú ó jáde nígbà tí lágbájá. Ṣùgbọ́n láti fi hàn mọ̀síwárí tí ànábì sallallahu alaihi wasallam aláwa ní ọbínú ọrọ̀jú wà máa yùdìríkà èmi ní wọn àti ìsọfún ọ ní láàláwọ̀ yàzá pé ẹni tó wà wọn wá gbà ní Allahu Akbar. Káwé pé mo ti rán Jìbìrìlù sí ọ ni pé ẹnìkan bẹ́ẹ̀ ń ta èmi ni mo tí ì jẹ ọmọ. Allahu Akbar. Pé ẹni tó wà wọn ó wá gbà ní. Àwọn yazakaru fatanfa'ahu dhikra. Ó gbọ́dọ̀ kíkíní lọ́dọ̀ rẹ̀ kí ìrántí ń kó ṣe láǹfààní nítorí ẹ̀ wá nìyẹn. Allahu Akbar. Ó wá ní. Amma manistagina. Ṣùgbọ́n ṣé àwọn tí wọ́n jọra wọn lójú tí wọ́n rọra wọn lọ́rọ̀ tí wọ́n láwọn ti tó tán. Fàtàláwò tasọ̀dá. Àwọn eléyìí lọ gbájúmọ́ ti wọn. Àwọn eléyìí aláìníkànṣe ni wọ́n. Allahu Akbar. Wà máa. Ní sùúrù. Hayakumullah. Mo rò pọ̀rọ̀ yín yé yín bí wọ́n ṣe ń wí yẹn. Mo ti kí náà. Àwọn eléyìí tó lè bá àmọ́ ní. Ṣùgbọ́n ṣé àwọn tí wọ́n ti rọra wọn lọ́rọ̀ tí wọ́n ń wọ̀ ọ́ níwò ẹni tí ò jẹ́ nǹkan kan tí wọ́n ń wọ̀ ọ́ níwò pé Ọlọ́run bá wo ló rán ń sẹ́ fàáńtà làwọn tàṣádá àwọn lọ́wọ́ mọ́ lọ gbájúmọ́ lọ ń pariwo lọ sí wá sí bíbọ́ bọ́ làágùjú bẹ́ẹ̀ lọ́wọ́ nígbà. Wa ma alayka alla yazakka. Wa ma alayka kò sí ní tó kan tiẹ̀ ala ń yẹ́sàká tí wọn àbá gbà wọ̀ ní wàhálà. Allahu Akbar. Sallallahu alayhi wa sallam. Allahu Akbar. Wa ma alayka ní problem lẹ́sẹ̀ ala yẹ́sàká bí wọn àbá gbà. Wa amma man ja'aka yas'a. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá wá sáré wá bọ̀ póun fẹ́ gbà. Wa huwa yakhsha. Tí ń páyọ̀ Ọlọ́run. Fa anta anhu talaha. Ó lọ ọ̀kọ̀rọ̀ tí ẹ̀kún ní bàbá ni. Allahu Akbar. Allahu Akbar. Eléyìí ń wá. Ó wá béèrè ọ̀rọ̀ ni. Ó ti gbọ́ wá sí rẹ̀ ó ti rí gbogbo tó ń ṣe èrò Ọlọ́run tí ń bà á. Tàláhà ọ̀ka ọ̀rọ̀ rẹ̀ kún. Kalla innaha tazkiratun. Ọlọ́run ní ọ̀rọ̀ tí ń bá bọ̀ wá ń ò fi bú ọ o. Kalla má rò pé ọ̀rọ̀ ni má rò pé bóyá mo fi sọ pé mo fi kábùkù bọ́ o. Innaha ọ̀rọ̀ tí mo sọ ohun tazkiratun mo kàn fi rán ẹ létí ni kò fi máa ń rò pé àwọn kan ni wọ́n lè gbà àwọn kan ò lè gbà. Allah. Innaha tazkiratun ọ̀rọ̀ tí mo sọ ni ìrántí lásán ni. Faman sha'a dhakarahu. Ẹni ó bá fẹ́ bá sọ̀rọ̀ lọ́wọ́ bá kọ́ rántí Ọlọ́run.
في صحف مكرمة. ìdá fi ń bá yín sọ̀rọ̀ fàmánsá àzàkọ́rọ̀ o. iná ha dáwọ́ yẹn sẹ́yìn pé alukurani ni ayé alukurani torí kò lè lo iná o. gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́lọ́ ń lo iná ha tẹ̀síkìrà tún. ọ̀rọ̀ tá a bọ́ sọ náà ọ̀rọ̀ alukurani ni tẹ̀síkìrà tún. fàmánsá àzàkọ́rọ̀ o. ẹni ó bá wá fẹ́ ní òmù dání ní òmù rántí ẹ̀ ní òmù fi ṣe tọ́lọ́hún. في صحف مكرمة. ìgbà pé kìí ṣe pé bó ṣe mọ́nu a kà mú ẹni tá a bọ́ sọ ní nínú tírà ńlá ni. Allahu Akbar. nínú ìwé ọlọ́run ọba tó lápọ́nlé láti mú àyà tá a bọ́ sọ. Allah. مرفوعة مطهرة. iye alukurani tá a sì bọ́ sọ̀rọ̀ ń bẹ̀ yìí ó jẹ́ ìwé fúnra ara ọlọ́run ọba gbé ga kọjá ọwọ́ àbùkù ẹ̀dá. Allahu Akbar. àbí ẹnu àbùkù ẹ̀dá. Allahu Akbar. مطهرة. ẹnìkan ò lè fọwọ́ kan alukurani àfi kó jẹ́ pẹ̀lú mímọ́ ń kó jẹ́ pẹ̀lú alukurani fúnra rẹ̀ mímọ́ ni. Allah. بأيدي سفرة. ó sì ń wádọ̀ rẹ láti ọ̀dọ̀ ẹni tó lágbára inú àwọn tí ó jẹ́ mínísítà wa sẹ̀fíìrù tẹ́gbẹ́ àmọ́ aràn káàkiri gbogbo kínní kankan ẹni tó mú wá ẹni tó ti lágbára jù ní wọn ni náà ni màláíkà Jibrilu ló mú wá. kété pé nǹkan déédéé sùn ọwọ́ ńlá gèsè bẹ́ẹ̀ bí màláíkà Jibrilu bá mọ́tò gbọ́dọ̀ fún ànábì. sallallahu alayhi wa sallam. kérò pọ̀jù bá ṣe wáyé lọ ẹ̀kẹ́rẹ́ kójú ànábì yé padà. sallallahu alayhi wa sallam. ojú funfun yóò di pípọ́n. sallallahu alayhi wa sallam. ogun ó máa jáde. sallallahu alayhi wa sallam. n ò fẹ́ sọ nípa wahyi. wọ́tò wahyi. kirami bararatin. màláíkà Jibrilu ẹni rẹ ni. Allah. alápọ̀nlé ni. قتل الإنسان ما أكبره. ọlọ́run wá ní máa kẹfàrà wù ẹni tó wá jẹ́ pé kò sí tí fífi àbùkù kàn kò sí tí fi jẹ́yẹ̀yẹ́ lójú ẹ̀ ju Al-Qur'ani lọ ọlọ́run kò tí la eri ibu ti ba ó ti kú ẹ̀kẹ́ ń wò ni. Allahu Akbar. Al-insanu máa kẹfàrà ọmọ ní tẹ́ pé kò sí tí bá àbùkù kàn kọjá Qur'an. Al-insan ọmọnìyàn tó yẹ pé máàkì kò sí tí fi àbùkù kàn kọjá Al-Qur'ani àbí àwọn tí wọ́n bá gbé Al-Qur'ani ọlọ́run ní kùtìlà ọlọ́run ló ti parẹ́. Allahu Akbar. Allahu Akbar. radiyallahu ta'ala ankum. Al-insanu ọmọnìyàn kan máàkì fara tí ò sí tí fi àbùkù kàn kọjá Al-Qur'ani kùtìlà. Allahu Akbar. Halaka. Allahu akbar. Min ayyi shay'in khalaqahu. Ọlọ́run ní ẹni tí wọ́n fi àbùkù kan Al-Qur'ani ó mọ̀ pé ń bá àbùkù kan ẹni tí wọ́n fi rán. Ó ń fa àbùkù kan ẹni tó fi rán wọn. Allahu akbar. Ẹni tí wọ́n fi àbùkù kan Al-Qur'ani tí ń fi àbùkù kan Nábì. Tí ń fi àbùkù kan Ọlọ́run. Ẹ wá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ bèèrè lọ́wọ́ rẹ̀ pé ó dáa. Nígbà tí ìgbéraga ta ilé tó bá yìí kí ni wọ́n fi dá ọ. Allahu Akbar. Allahu akbar. Ẹ kọ́kọ́ bi léèrè. Min nutfatin khalaqahu faqaddarahu. Ẹni tí gbogbo fáàrí ta lé tí gbogbo tí ò dá ta lé ẹ béèrè wípé nígbà tá a wà ní ilé ẹ̀kọ́ Lárúbáwá ní Lẹ́bánà pẹ̀lú àfáà yìí. radiyallahu ta'ala ankum. Nínú àwọn tíra àtàǹkì àtìrà yẹn lé. Allahu akbar. A ké àwọn orin kan bẹ̀.
ó ní yá àhí ó ní látúmíní biwajhika anni ma ana fahamatu wala adha bifarkadi. Allahu Akbar. ó ní wọ́n bàyá mi má kéré mi má fojú pa mí rẹ́ n ò ní lọ́wọ́ lé nìní èyí ń èmi yẹn ṣe é dúkìá wa jẹ́ dáámọ́ndì. Allahu Akbar. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله Why Signature Global? At Signature Global Real Estate, we know the process how to choose the right property. Choosing the right property can be confusing. This is why we are here to assist you in every step towards the perfect investment in property. Signature Global is a multinational company of real estate professionals with more than 15 years of expertise. We have a team of professional property investment advisors with multilingual skills to ensure that your investment process is clear and comfortable for you. With Signature Global, you can find property of any choice, residential, commercial, flat, and bulk deals. We will help you to make a smart choice by providing all the necessary information and assistance. Adhering strictly to Dubai Land Department by law number 85 of 2006, we at Signature Global are committed to helping homeowners and property investors generally on a worldwide basis. We are in Dubai, UAE, with associate offices around the globe. Dubai real estate market is booming, and this is the right time to invest. And Signature Global Real Estate is a right choice.
on our way to a smart investment. الله أكبر الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله. Any other way, moments will feel joy. Still lost in the moment of freedom. You will find that's what's celebrating. Bring your moments alive. Find the satisfaction in the nourishing trend of sparkling. Celebrate a little way, making big differences in the nourishing trend of sparkling. Enjoy in red grape, white grape, peach variants, Valletta sparkling fruit drink. Celebrate every moment. Welcome to a brand new season of Maggie Diaries. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Welcome to another beautiful episode of Maggie Diaries. My name is Ohunene Muslimat Itudaya. I hope you've been enjoying the blessings of this holy month of Ramadan so far and fulfilling all there is to be fulfilled as a Muslim. Well, today I have something very unique for you. I will share it with you when we come back. So don't go anywhere. I'll be right back. Ramadan is peace. Beyond refraining from eating and drinking, this month is about humility, sharing, gratitude to Almighty Allah for His blessings and forgiveness, which brings about an overall peace. Welcome back. So our menu for today's iftar is amala, which is called oka in Ebira, from the north central part of the country, and epeza, which is the local bean soup in Ebira, from the same part of the country. Now, let me take you through some of my ingredients. Here I have beans, roughly crushed. We all know beans is a plant-based food that contains a beautiful blend of complex carbohydrates and protein. It digests slowly, and with that, it stabilizes the glucose level in our system. Now, the yam flour. Yam is an effective tool for weight loss. Here I also have goat meat, I have dry fish, crayfish, cow skin, which we normally popularly call pomo, and I have some of my amazing variants of Maggi seasoning, signature Mia, Ninja pots, and the rest of them. When we come back, we'll cook together and see how this meal goes. Thank you. Kamar yadda kuka sani, ina son girki. Na fara girki tun ina shekara 7. Hakika ina son dambun tsaki, musamman in ya ji gyaɗa da kuma zogale. Haka zalika, ƙwarewa ta ce ta sa na ci gwagwarmayar gasar muna ƙwarya. Taskira asirin mai ɗaki. Sunana Anisa Lawal. I'm going to go straight into making my epeza bean soup, and the first thing I'm going to do is to season and boil my goat meat. So first off, I'm going to add my crushed garlic and ginger.
rub it on it a little bit so to get into it, and then add some onions, already diced onions. Gives it a very beautiful flavor and makes it cook fast. It becomes very soft before you know it. Next thing is my Maggi star. I'm going to put a few cubes of Maggi star in it. After this, I'm just going to add some water, cover it, and bring it to boil. That's some water. Just enough to bring it to boil, not too much, just and then be sure to cook on medium heat. Now, while my meat is boiling, for easy and fast cook to save time, because it's a iftar we're preparing for. I don't want to spend too much time in the kitchen prepping. I also have some water in here for my oka, so I'm going to give it heat as well so that it can boil and I can make my oka while I'm also making my bean soup. This is all in the bit to save time. We also have some crayfish here as well. We have our cow skin, popularly known as pomo, diced very tiny bits, just so that with every chunk of food you carry, you find some of the pomo in it. I usually like to do it like that. And then for the yellow pepper and the shongbo, they were all pounded together. That's why it's looking like this right now. So they're all going to go into the beans when the meat is boiled and well cooked. We'll continue the process. So let's talk a little bit about planning for Ramadan. Ramadan is not just like any other month in the year. It takes a lot of time from us because we want to do not the regular things we do every other day. It's a holy month that Muslims try to devote to doing a lot of things that the religion preaches. Now, for that, you have to plan before the month even starts. That's the way I do my thing, and that's the way I believe most people should do it. You do your meal plan, not meals that necessarily take too much of your time to prepare for. Do your shopping before the Ramadan, and then just generally do meals that don't take too much time so that you can have enough time to fulfill the purpose of the holy month. You also have to see that you stick with meals that are not too time consuming, less fatty, balance all your diets in it. Okay, well, while we're doing that, let me check on our meat and see whether it is cooked yet. I love the aroma. I always say a lot of onions in my food. Well, it's boiling. The meat is boiling, but it needs to be a little more tender. While my meat is boiling, I would prepare my oka. The theme here is to save time. So I'm just going to get to making my oka because the water is already boiling. For doing this, you put some hot water on the side, which I already have. Then you hold your turning stick very firmly. But before I start, let me check on my meat to be sure, okay, it's already... The meat is tender, so I'm just going to turn off my heat so I don't get distracted. So while making this, you don't want to have lumps, so you just concentrate on it. We'll get back to the epeza later, but right now, the water is ready for the oka. So you pour your flour gently, and like I said, hold your turning stick very firmly. You don't want to have lumps in your oka. This reminds me of how our mothers used to do it back then. It used to look like rocket science, but I guess we learn every day and we grow. You turn your oka very well and make sure that there are no more flour inside. Everything has incorporated into the mix. Look at that. And when this is done, there was some hot water we set aside earlier, like I told you. So you're going to have to add some of it back into the mix and cover it. For it to cook finally before you mix and turn off your heat, and then you serve. I'm going to turn out the meat in my pot of soup for my epeza so that I can heat up my oil and get to it as well. Do that very quickly. Put back your heat on. Please remember to always cook on medium heat so you don't get your food burnt here and there. We're trying to save time while we do more than one thing. Okay, I'm going to put in some oil.
not necessarily to bleach the oil, but just to heat it up a little. And immediately put in my onions. And of course, my locust beans, fresh locust beans. So while this simmers, I will go back to my oka. By now it should be cooked, so I'll do the final turning with my turning stick and bring it down and serve while I wait for my peza to be ready. The oka is well put together now, well cooked now, so I've done justice to it by turning it very firmly, and I'm just going to turn off my heat and cover it. Back to my peza preparation. Locust beans, onions are sizzling very well. Next thing that will go in is the mixture of my pounded yellow pepper and shongo. Okay, this has fried enough, so I'm just going to pour back in my protein. My dry fish has gone in as well. All the other remaining parts of this protein are going to go in. So that will come in. Add some of our Maggi cubes in it. This time around, I'm going to use Maggi Ninja pot. Before I'll cover it and allow it to simmer together. Then the eza, that's the beans, will go in before the other ingredients. Okay. Everything is boiling well, but I think we need to add a little more water to balance the thickness of the epeza. As I was saying about Ramadan and changes that come with it every other year, for me this year I am excited, so more family members can come over to my place for iftar and have beautiful dishes like this oka and epeza I'm having right now. I'm glad that I have the opportunity to do that again today. I'm going to sit down and have this together, and then some other time I can visit another family member and enjoy as well, because Ramadan is about sharing. Now, my protein is ready for my crushed eza to go in there, and then we'll have our epeza. So I'm just going to pour it round gently. You pour a little, you hold on for a while, turn it. This is to make sure there are no lumps and also balance the thickness of your epeza. Note that you can use any kind of beans. Yes, this is enough now. Next thing that will go in is my crayfish. My crayfish goes into my soup or any of my dishes as one of the last ingredients, because crayfish is a kind of ingredient that whose taste or flavor disappears in your meal if it goes in too early. So I like to use it as one of my last ingredients. So yes, crayfish goes in now. Much of it, crayfish can never be too much in your dishes. Don't get that wrong anywhere. And after my crayfish, I put my Maggi signature Mia anytime for your local soups. So it's a taste changer, a flavor changer, an overall game changer of our local dishes. Some people actually use signature Mia in stir fries. You twist it in a very nice way. You can try that at home. I've done it a lot of times. Last but not the least is my scent leaf. And as I'm putting my scent leaf, I'm turning off my heat. So my scent leaf has gone in, and my epeza is now ready. When we get back, you will meet your iftar served oka and epeza. Abar iyawata ce ta fitar da ni wajen yin masar Bauchi, wainar biki da gurasar Kano. Taskira asirin mai ɗaki. Ni ce Amina.
Jamil Sali. You got the recipe. So there you have it, my uka and epeza served. I'm sure you enjoyed this beautiful episode of Maggie Diaries. Please try this at home and enjoy with your loved ones. Ramadan Mubarak. Ka kuma ta ku biyo mu a shafinmu na Instagram da Facebook, Instagram at Maggie_Nigeria, Facebook at Maggie Nigeria, and you can watch full episodes on YouTube. Ali Adhan, the call to Salat you're about to listen to, is sponsored by Alhaj Abdulaziz Aliyu in memory of his late beloved wife, Hajia Saadat Avozwahe Aliyu, Ni Hazan. May Allah grant her Al Jannah Firdaus. Bismillah. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله Al Hadan, the call to Salat you have just listened to, is sponsored by Alhaj Abdulaziz Aliyu in memory of his late beloved wife, Hajia Saadat Avozwahe Aliyu, Ni Hazan. May Allah forgive her and have mercy on her, be pleased with her, grant her Al Jannah Firdaus, and uphold her husband, Alhaj Abdulaziz Aliyu, and the entire family. ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa ẹ dìde ẹ jí sáré alẹ́ rẹ̀ pé gbogbo ohun tí a mú wáyé náà pátápátá ẹ bá wa gbádùn ẹ̀ ọlọ́run kò fi àlùbáríkà sí fún ẹnì kọ̀ọ̀kan wa so àdúgbò àwọn tí wọ́n ti dúró tì wá náà gbogbo yín náà pátápátá náà ní àkí màmá alájà Fẹ́mi Suleiman tí wọ́n jẹ́ ìyá àdínní alehujaj adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín ká ní gbogbo yín náà pátápátá. adúpẹ́ lọ́wọ́ bá Prince Tajudeen Olúyọ̀lé Olùsí MONOON bàbá àdínní of Apa Kingdom adúpẹ́ lọ́wọ́ yín ilẹ̀ amami inshallah. oyin lọmọ tó ha Princess Bọ́lá Bẹ́ẹ̀lì Yasuru Alalakoro gbogbo yín náà pátápátá we need to commend you and we need to appreciate every one of you. We say very big thank you to everyone inshallah.
pẹ̀lú ògo Ọlọ́run tó bá di aago 5 ẹ máa láǹfààní láti máa wò wá lórí DSTV inshallah. That is channel 259. Channel 259. You have opportunity of watching us live and direct from anywhere you are. So tẹ́ bá lo DSTV ẹ wò wá ní channel 259. Tẹ́ bá lo StarTime ẹ wò wá ní channel 103. Ẹ dẹ̀ tún láǹfààní láti wò wá lórí terrestrial lórí Wazobia Max inshallah. Ayé ní kankan lórí NTA channel 10. No, terrestrial station wa ẹ máa wò wá ń bẹ̀ náà live and direct. Bákan náà lórí Facebook channels wa ẹ máa wà lórí Facebook type Uzamat Communications wà á bẹ̀rẹ̀ sí wò wá lórí YouTube náà tó bá yẹ type Uzamat Communications ẹ máa wò wá live and direct inshallah. So pẹ̀lú gbogbo ẹ̀ Ọlọ́run kò ṣe nírọ̀rùn fún wa ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn tí a bá ti dé inshallah. Ètò náà question and answer yóò wá gorí afẹ́fẹ́ àwọn olóríire wọ́n ti kó ẹ̀bùn wá rẹpẹtẹ tẹ́yìn olóríire tẹ́yìn ló sì tún máa gba ẹ̀bùn náà máa inshallah. Bàbá Osama bismillah. Ìwọ náà bàbá mi túra mi mọ́túmọ́ra mi lọ. Wàhánà àlámù mi nà sí mi ní rome. Ìjẹ́ mi ni mo máa mọ̀ bí mo ti máa ju gbogbo báwọn èèyàn ti ń pè mí lọ. Èmi náà mọ̀ bí mo ti máa. Bàbá kì í bí máa láì àlàmú náà. Ọlọ́run wá lórí ẹrù tí wọ́n dìrù mí tó ga ìtàwọn ènìyàn ọ̀mọ̀ tí wọ́n sọ fà mí fẹ́rí di èmi. Èyí tí wọ́n mọ̀ ní wọ́n sọ yìí wípé mo dá lójú wọn wá mọ ibi tí mo dá sí. Bàbá kì í lé máa láì àlàmú náà wọ̀ láti wá. Báwo mà tí wọ́n ní gbèdéke èdè tí bá dá parí sí lára? Ọlọ́run wá lórí ẹ̀jẹ̀ mi. Ìmáàmù Ṣáàdì sì wípé أحب الصالحين ولست بهم وأرجو أن أنال بهم شفاعة وأكره من بضاعته المعاصي وإن كنا سواء في البضاعة وإن كنا سواء في البضاعة. Imam Shafi'i kan àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin tá ní láyé tá tẹ̀lé nìyẹn tá gbélé ní ni wọ́n sọ wípé uhibbu salihina èmi ń fẹ́ràn àwọn ẹni rẹ̀ ní walastu minhum sínú wọn wọ́n àríjú ánàmà láìpẹ́ ṣàfáà ẹ̀ máa ń torí pé mo ń fẹ́ràn wọn ẹ̀ ń fẹ́ kí n rí ìgbẹ́ wọn kọ́lọ̀ wọn gbà pé wọn kọ́sù àkókò nínú àwọn tí yóò sì pẹ̀ fún tí ó gbà pẹ̀ torí àwọn ànábì ọlọ́wọ́ wọn ó sì pẹ̀ ọlọ́wọ́ gbà pé wọn àwọn àlùfáà wọ́n sì ṣe pẹ̀lú ìjà ìkàmọ́ lọ́wọ́ bá wọn. Ìmáàmù Ṣáfì wá ní òun ò sínú ibi táwọn èèyàn ń pè wọn àmọ́ òun fẹ́ràn irú àwọn èèyàn tí wọ́n wí nì òun sì ń lo òun tó ń torí ìfẹ́ tó ní sí wọn. Ọlọ́run lè torí ẹ̀ wọ́n fẹ́ ní kí òun kọ́ gbà pẹ̀ òun. Ìkẹ́rẹ́ àwọn máa ń bẹ̀ bá àtòbó lè máa sí. Nǹkan kan náà tí mo wá ní ni wípé ẹni tí mo bá mọ̀ pé lẹ́sẹ̀ ni àgbẹ̀ráwò ni ò ní fẹ́ràn olùkọ́ rẹ̀. Tí wọ́n bá mọ̀ wípé òun tún lẹ́sẹ̀ bíi tèmi eléyìí ẹlẹ́sẹ̀ bíi tèmi ni àwọn tí ọ̀lẹ́sẹ̀ lèmi fẹ́ fara kí n lè bá gbérí rẹ lọ́dọ̀ wọn kí n tó yàrá fara kí ẹni tí ọ̀lẹ́sẹ̀ ní mọ̀ sá fún ẹni tó lẹ́sẹ̀ wà ínkùn náà sára. Ìjẹ́ ìdáhùn sáàbì yìí ó ní ṣùgbọ́n ìwà tó ló mú dáhùn ẹni pé wọ́n máa kọ́ ìrà gbogbo ẹni tó wájú ọgbẹ́ lọ́sẹ̀ ni nítorí wípé èmi kan kí n jẹ́ lẹ́sẹ̀ kó tún wá jẹ́ pé tún wá sọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ rárá mo kórìíra kí n bẹ́lẹ́sẹ̀ ṣe pọ̀. Nígbà tí ó bá jẹ́ lẹ́sẹ̀ rìn kí ni ó kóràn mi bí bá ṣẹ̀ṣẹ̀ tiẹ̀ ní òtún kóràn mi. Ọwọ́ ọ̀dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn ọmọ ń sọ nípa ẹlẹ́ẹ̀kan yìí pé aláàjì àmọ́ kórìíra láti jèrè sílẹ̀ ẹlẹ́sẹ̀ láti sún ẹlẹ́sẹ̀. Wọ́n ní kí wọ́n bẹ̀ẹ̀kẹ́ náà ló dárò yé èyí lẹ̀. Ìlàhí àfá àwọn onímọ̀ Ọlọ́run tí wọ́n kọjá bí wọ́n bá rí ẹni tí ń sọ̀rọ̀ wọn báyìí ẹ̀rù a máa bà wọ́n wípé ṣé kìí ṣe pé tàwọn ni wọ́n ń bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run báyìí. Ǹjẹ́ ọkọ máa wà á já sí wípé èyí tí wọ́n ń wí yìí iná ni ó jẹ́ san pé gbogbo tó ń kí òun bá ti ẹ̀rọ lọ́dọ̀ Ọlọ́run kóun ó rí a jẹ́ pé ẹ̀san tí wọ́n rí lọ́dọ̀ àwọn èèyàn nígbà wọ́n ti ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa tí wọ́n ti yìn ẹ̀san rẹ̀ náà ní lórí òǹkọ́bọ̀ àdàbẹ̀. Ìlàhí Ọlọ́run ọba mi láti ọ̀sìnkú ni má jẹ́ mí yàǹdì ọ̀rọ̀ táwọn ọmọ yìí ń sọ sí mi má tún lè jẹ́ mí yà. Ní mo kírun ń bi lẹ́sí kádìkánà mi ní máa ń tí ń ṣe tí ọ̀dà táwọn ọmọ. Èmi mọ̀ yìí tí ọ̀dà nínú ìwẹ̀ mi náà, èmi mọ̀ yìí tí mo kúrú ṣe nínú àwọn Ọlọ́run.
Èmi mà yí nígbà mi ọ̀ká tó jẹ́ pé mo sún sẹ́yìn tí mo lè ṣe nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àfa ní Búrúdà ìwé pé astaghfirullah min qawlin bila amalin. Lákàtúntà sábùtù bihi nasila libi hukumi. Ẹ̀gẹ́ tí mo fẹ́ lò ní wípé wàlá mùsàlì. Tiwa afárẹ́bẹ̀ wàlá màsúmì. Ó ní wọ́n gba àwẹ̀ kí wọ́n rán yàn pé. Ìgbà mo kí wọn ní ìyàtọ̀ sí ọ̀rọ̀ yàn. Mo sì gba àwẹ̀ ní ìyàtọ̀ sí ọ̀rọ̀ yàn. Nítorí bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ dáadáa tí ń sọ yìí kì í ṣe ẹlẹ́sìn tó bẹ́ẹ̀, onímọ̀lúdà ní wíbẹ̀. Àbá ọlọ́run ló ń dà. Ń kò ní wákàtí tèmi pé òun lòun pé wákàtí ìyọ̀nà fílà àwọn ní ọ̀pọ̀. Àbá ọlọ́run ló ń dà. Ọlọ́run tó ń lè ṣe ní gbogbo tó bá jọ̀rọ̀ ìyá ọlọ́run. Ẹgbẹ́ òun bíi ti ìdẹ́rẹ́rù ti ìdẹ́rẹ́fílà ọlọ́run ti ìdẹ́rẹ́fílà òun àbọ̀ òun gbá àwẹ̀ ọ̀rẹ́ yà. Òun kírun ọ̀rẹ́ yà. Ìjọba ọlọ́run fún mi àbá wá sọ orú èyí síra rẹ̀ yí pé àwọn èèyàn tó wá ń pọ̀ òun tí wọ́n fi yí òun fúnra rẹ̀ pọ̀ ń parí ọ̀rọ̀ yà. Àwọn àlàáfíà wá láwọn fúnra ara àwọn tó yìí jẹ́ ẹ̀ka táwọn tó fẹnu bíbẹ̀ tó wá ń pa. Ǹjẹ́ ó dá yín lójú báwọn kírun ọ̀rọ̀ yẹ kó ó dá yín lójú ọ̀rọ̀ bàbá? Mo ní ètè kan tí mo gbójúlé. Ilá ajá yìí bí àfùwíkà. Kò sí nǹkan kan tí mo gbójúlé wípé Ọlọ́run ọba kò ní í fi òun ṣe nǹkan kan. Kò ní í bá òun ṣe nǹkan kan. Ó yẹ pàṣẹ ni. Afúwù pé Ọlọ́run kúkú nílò. Ó wulẹ̀ fi ṣe ọlá náà ni nígbà tí mo ti sọ pẹ̀lú ẹ̀. Èyí tí ń bá kí ń bẹ̀ tó bá da ayọ́ gbà. Ẹnu tí mo retí mọ́ nù kì í ṣe pé ìrun mi da èmi náà mọ̀ kí ọ̀dà. Gbogbo àwọn èèyàn mẹ́ta ò kírun. Wọ́n lè yàn mẹ́ta àwọn ò kírun wọn ọ̀gbà rẹ̀. Wọ́n ọ̀gbà rẹ̀. Àwọn ẹjọ́ wọn là ń sìn rò. Ẹjọ́ wọn là ń sìn rò. Láti jọ́ tọ́lọ̀ ti bá àròjọ wọn. Láti jọ́ tọ́lọ̀ ti bá wa rojọ́ wọn. Ẹjọ́ wọn là ń ròdò. Ẹjọ́ wọn là ń ròdò ní. Bẹ́ẹ̀ ni wọn ò kírun wọn ọ̀gbà rẹ̀. Ọlọ́run sì gbà wọ́n. Ọlọ́run sì gbà wọ́n jà wá tá a kírun tá a jà rẹ̀. Táà tún ṣe bá àdìpá ayọ̀ ṣàkáyọ̀. Àwọn òpìdẹ́ tí wọ́n gbà fún Ànábì Mùsá wọ́n jọ ṣẹlẹ̀ òun pẹ̀lú ìró náà ni. Ọgbà rẹ̀. Ọlọ́run sì pìdẹ́ wọn fún wa lọ́rùn Buhari bẹ́ẹ̀ ni wọ́n gbà rẹ̀. Wọ́n láwọn ọgbà wípé fákìtì máa ń tọkàn bí ìnàmọ́ tọ́kìtì àti إننا آمنا برب هارون وموسى ليغفر لنا خطايانا وما أخرجنا عليه من سر والله خير وأبقى. Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ní ní. Ẹnu ọ̀rọ̀ táwọn táà wí ìwúwọ̀ èyí tí wọ́n ti dábì yóò dẹ̀ ṣàìní àtó. Ẹnu ọ̀rọ̀ tí wọ́n sọ tó kú Ọlọ́run lójú. Iná àti pé wọ́n náà rọ́pọ̀ Ọlọ́run lágbọ́. Ọlọ́run jẹ́ bí àwọn òògùn àárò. Àwọn náà wọ́n tún ojú àwọn títí lò ní lẹ́nu tí wọ́n nínú táwọn tí lójú ọjọ́ rò. Ẹjọ́ àwọn tọ́lọ́run gbàrò èyí ò máa wù wá ní sẹ́ẹ̀tì láwọn gbogbo ìgbà. Tó wọ́n tún gbà àrò lọ́wọ́ àlẹ́ òun. Ọlọ́run tí wọ́n tún òkú àdájú òkú àdáyé òun máa lára. Ìyàwó Fìràwọ́n. Ìyàwó Fìràwọ́n náà. Nǹkan méjì náà ló níwájú Ọlọ́run. Pẹ̀lú Fìràwọ́n náà níwájú Ìkẹ́kẹ́ gbogbo àkọ́kọ́. Ládákìtì ló àṣà ayé àwọn ẹ̀dàkìtà wà ládà. Ẹnu tó ń sọ. Ilé àdí ní bí ọlọ́pàá ìdẹ́bì mú sọ. Ọ̀pọ̀sẹ́ gbóná jẹ́ kí n máa wí bẹ́ẹ̀. Ìgbà ẹnu wọn gbà tí Mùsá tí wọ́n fẹ́ pa á. Tó wá sọ wípé kòrátò àìnà lè wà lákà. Kòrátò àìnà lè wà lákà. Ládàtò lóhun. Àṣà àyànfà náà àwọn àìkàfíkà fún wà ládàá. Ọmọ yóò padà ṣe wá láǹfààní ńjọ́ míì yóò jẹ́ tutù ojú fún wa ńgbà tá a wọ ọmọ tá a bí ọmọ dáadáa ọmọ tá a rí mú omi yìí ẹ mẹ́jọ apá tí wọ́n fi wá tọ́jú ọmọ náà tọ́mọ náà fi wá di ànábì ìyàwó Fìràwọ́n náà ní ẹ̀sìn kan náà tó kọ́kọ́ sì fọ́lọ́hún náà nù ní. Ó tó wá di wípé ọ wá gbà nígbà tí Fìràwọ́n náà ń pa àwọn òpìtàn tí wọ́n gbọ́ náà gbọ́. Tí sì tún pa gbogbo àwọn tí wọ́n gbọ́dọ̀ ń gbọ́ tí wọ́n sọ pé ó sì tún pa gbogbo àwọn ẹni Ọlọ́run títí ló bẹ̀rẹ̀ àti wọ́n náà tún dà. Wọ̀dá jì ní ìmúndé àwọn ẹwà àmẹ́jì ìwọ̀dá jìnlẹ̀ ìdàlẹ́kà omi ṣàlẹ̀. Àbíbú nílé dákàfẹ́ ìtàǹfì jẹ́nà. Ilé ìwọ̀nyí tí wọ́n fi hàn yìí kò jẹ́ kí ó mọ ìnira ìyà náà tí wọ́n fi ń jẹ́. Ọ̀há ní wọ́n lọ́n ká ń kọ́ bẹ́bí náà kọ́rù lè
wọ́n ní ìwọ náà ló ní gbogbo ń tà fi hàn ẹ́ yẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà jì ní bí ń fi hàn ọ́ lọ́wọ́ wa àmọ́lẹ̀ wọ́n náà jì ní ìrẹ̀lẹ̀ táwọn mẹ́rin tá a lè rẹ̀. ẹnì kejì inú mi ọlọ́run rojọ́ ìyàwó fìròhónà fún wa ọlápẹ̀jù eré tó ń fi lélẹ̀ fún wa nù. ń bọ̀ ni ìyàwó fìròhónà bá wa gbà wẹ̀ wò lọ́wọ́. Kúbọ̀ ọ̀la wa ìyàwó fìròhónà kírun, kúbọ̀ ọ̀la wa rẹ̀ jọ gbà wẹ̀. Ó sì tọ́ wa nìjẹ́ lọ lórí ọlọ́run, ọlọ́run sì wá gbà fún. Bí ìbá ṣe pé àánú ọlọ́run. Bí ìbá ṣe àánú ọlọ́run, ẹnì kẹta. Iná lẹni tí ọlọ́run torí ẹ̀ wípé ọmọ àǹzá náà la kọ́mi hímí ń bàdì hímí ń dún dín mínà sàmá. Ọmọ akúnlẹ̀ mùsùlùmí. إن كانت إلى سيئة واحدة وإذا هم خامدون alhamdulillahi rabbil alamin akin kábọ̀ sórí ètò yín ètò wa Edid Jisaari ní àǹfààní bá ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn ní àǹfààní láti máa wò wá lórí channel 259 DSTV inshallah, and likewise our Facebook, just type Usamat Communications. You have opportunity of watching us live and direct. We need to appreciate everyone and commend every one of you. Gọlọgọlọ adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń dúró tiwa lórí ètò yìí adúpẹ́ lọ́wọ́ yín ilal amami inshallah. So pẹ̀lú ògùn Ọlọ́run ká sáré lọ sí ọ̀dọ̀ Alhaji Abdulrazak Arola's Oil and Gas tí wọ́n ṣe olùgbọ̀wọ́ kíka Al-Qur'an. So a lọ sí kíka Al-Qur'an wọn Ọlọ́run kó wọlá kíka Al-Qur'an náà bùkátà tiwọn àti tiwa náà Ọlọ́run ṣàbáwá bíyà ẹ̀ lápapọ̀. ولا لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فرجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين واعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. صدق الله مولانا العظيم وبلغ رسول الكريم ونحن على ذلك من الشاهدين. Alhaji Abdulrazak Adeleke Arola's Oil and Gas. Abẹ́lọ́run fún yín ẹ̀mí gígùn àti àlàáfíà ara Ọlọ́run kò ṣe fún yín. Wọ́n rà wípé Suratul Mulk, súra ọ̀la ni, súra ìkẹ́ni,
súrà orí ni so gbogbo ẹ̀ náà la tọrọ fún yín àtọrọ fáwa náà Ọlọ́run kò ṣe náà rọ̀ Àmín, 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 inshallah. A dúpẹ́ fún yín púpọ̀. Ọlọ́run máa ṣàgbà àdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Ní báyìí gẹ́gẹ́ bí ẹ ti máa abala tí a wà náà ní abala kí a béèrè béèrè lọ́wọ́ yín kẹ̀sì dáhùn. Àwọn tí wọ́n ṣe alágbàtẹrù abala yìí, àwọn náà ni WAMCO, makers of Peak Milk and 3 Crown Milk. Àwọn ni wọ́n ṣe alágbàtẹrù abala tí a wà yìí. We have our corporate sponsor for this special segment, the question and answer segment on Edid Jisaari by WAMCO, Nigerian PLC, makers of Peak Milk and 3 Crowns Milk. Ila al-amami, inshallah. So WAMCO, we really appreciate you and we really thank you very, very well. Ẹ jẹ́ kí a lọ sókè lọ́hùn náà, inshallah. Tí a bá ti dé, a ti mọ̀ pé question and answer ó ti dé nìyẹn. Bàbá Osama, Bismillah. This Ramadan, start your day with the goodness of Peak to help you stay nourished through the day. Encourage acts of kindness, big or small, and share love and nourishment with everyone around you. Stay nourished from Sahur to Iftar. Ramadan Kareem. Peak. Reach for your peak. And I'm feeling good. This in the sea, you know how I feel. River running free, you know how I feel. What blossom on the tree, you know how I feel. Well, it's a new dawn, it's a new day, it's a new life for me, and I'm feeling good. Dragonfly out in the sun, you know what I mean, don't you know? Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of your family going. 3 Crowns Milk. Healthy moms, happy families. Ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa Edid Jisaari abala tí a wà òun náà ni abala question and answers inshallah that will have opportunity of having a lot of gifts tí àwọn èèyàn ti kó wa. So a dúpẹ́ lọ́wọ́ bàbá wa àgbà bàbá wa Prince Tajudeen Olúyọ̀lé Olùsì MONOON ilal hamam inshallah. Bàbá dáadáa ni wọ́n torí pé bàbá alálùbáríkà ni wọ́n sì dúró ti ọmọ lọ́mọ. So ọmọ gbogbo ohun tó jáde látara àwọn náà mọ̀ ṣe wọ́n ní gíláàsì ìdánilẹ́jẹ̀ fún wọn. So we really appreciate you, sir. Thank you very much. So Ọlọ́run kó ṣàlékún dáadáa fún wa. Àmín. Mo ló tún kú tá lọ. Ó yá question and answer. So ṣé wọ́n ti wọlé mẹ́ẹ̀? Okay. Assalamu alaikum. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín bó lẹ ti ń pè wá? Hello. Kí lorúkọ yín bó lẹ ti ń pè wá? Ọlọ́run ní pẹ̀kun Kàbírù láti Ìkòròdú. Ọlọ́run ní pẹ̀kun Kàbírù láti Ìkòròdú. Ìkòròdú ọ̀gá. Ìkòròdú ìlú tí ò lálàárù. Abẹ́ lálàárù ń bẹ. No, láti Ìkòròdú. Wáyé sí tó sí. Ọlọ́run ní pẹ̀kun Kàbírù láti Ìkòròdú. Okay. Ẹ farabalẹ̀ fún question yín. Nínú Al-Qur'an. Àwọn ànábì mélòó lọ́lọ́run mention níbẹ̀ ẹ sì dárúkọ bíi 5 níbẹ̀. Nínú Al-Qur'an. Yes, sir. Àwọn ànábì mélòó lọ́lọ́run bá dárúkọ nínú Al-Qur'an? Ànábì mélòó lọ́lọ́run dárúkọ nínú Al-Qur'an ẹ dárúkọ 5 níbẹ̀. 25.
25. Good. Ó yá ẹ dárúkọ márùn fún mi. Anabiwa Nuhu alayhi salatu wassalam. Anabiwa Ibrahim. Annabi Ibrahim alayhi salatu wassalam. Anabiwa Musa. Annabi Anabiwa Musa. Isa. Anabiwa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ ṣeun gan ọgbà ẹgbà gan. Ok, ẹ jẹ́ ta ni arábìnrin tó fún ànábì wa Muhammad tó fún ní ọmú? Ta ni arábìnrin tó fún ànábì lọ́mú? Wọ́n ní ta ni arábìnrin tó fún ànábì Muhammad lọ́mú? Hello? Kí lorúkọ rẹ̀? Kí lorúkọ arábìnrin tó fún ànábì lọ́mú? Bẹ́ẹ̀ni, kí lorúkọ ẹ̀? Foster mother ànábì. Alimatu Sadiya. Alimatu Sadiya. Ẹ ṣeun. Okay. Surah wo ni ó ní bismillah nínú Al-Quran? Tẹ́ bá wá lọ nínú last verse of that surah. Kí ló wà ńbẹ̀ ẹ kà fún wa? Ní ìgbà sísà. Surah wo ni ó ní bismillah nínú Al-Quran? Tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah. Okay, ẹ wá ka surah tó parí ẹ̀. Aya tó parí ẹ̀, sorry. Aya. Bẹ́ẹ̀ni. Tó parí ẹ̀. Láì Rahman Rahim. Lakọ́dé jẹ́ akọ́wọ̀ sórí ní àwọn tó kún àríṣò àlẹ́. Àfáàní bàbá yìí. Àní tó àríṣò àlẹ́ kùn lè wọ́n mi lọ́rọ̀ ọgbọ̀n yìí. Mo fẹ́ ṣe kéde bàbá Ọ̀sámọ̀ ní ọgbà o. Allahu Akbar. So alhamdulillahi rabbil alamin. Ẹgbọ́n tó bí. Allahu Akbar. Nítorí pé gbogbo ẹni tó bá jẹ́ ọ̀dọ́ tọ́lọ́run bá gbé sí ipò, àdúrà wa ni pé kọ́lọ́run fún lẹ́mìí gígùn àti àlàáfíà ara. Because of that, Baba wa, His Royal Majesty, the Oba elect of Owuru Kingdom, Oba Nuruddin Muhammadu Saleh, láti ọ̀dọ̀ wọn, ẹ máa gba 1 bag of rice. Allahu Akbar. Allahu Akbar. Torí pé làkàríjà kù yẹn, torí wọn ni mo fi ní kẹ́ fi ṣe làkàríjà kù yẹn. So ẹ ṣàdúrà fún kábíyèsí olówó rọ̀ fún wúrò. Ọba elect. Ọlọ́jẹ̀ tí wọ́n pẹ́ lórí oyè ni wọ́n kú sẹ́wọ́. Ẹ̀mí ń kọ́ lábẹ́ àdébígbò pẹ̀lú àlàáfíà tó ní mọ́tò tí ò ní máa yà lọ́wọ́ bá gbogbo ẹ̀ fún wọn. Àmín. Àmín. Masha Allah, ẹ wá farabalẹ̀ fún yóò tí tán o. Àwọn tí. Ok, láti ọ̀dọ̀ Alhaja Shukrat mo dúpẹ́ lásán ní ṣáínṣáín. Wọ́n ní kí n fún ìyàwó yín ní nǹkan. So eléyìí ẹrù obìnrin ni gbogbo àwọn tó wà ń bẹ̀. Ìyàwó mélòó lẹ́ni? Ìyàwó kan náà. Àyàwó kan ni àná yà. Òyìn náà ó dá bẹ́ẹ̀. Yóò náà dá wa àmọ́ ṣe láìkì bàtà kí ni sáìsì bàtà ìyàwó yín? 39. 39. Okay. I think we should have 39 there. So látọ̀dọ̀ Oyin lọ́mọ tọ́ ẹ bá ń fún ìyàwó yín náà ní bàtà ẹyọ kan. So nínú picnic nínú picnic àti 3 crown ẹ mú kan ní méjèèjì. Picnic. Okay, látọ̀dọ̀ Wamco máa fún yín ní picnic inshallah. So àti ọ̀dọ̀ Right Foods Nigeria Limited, makers of Biggie product, Fearless and fried sausage roll. Ẹmú kan nínú fried sausage roll tó wà bẹ́ẹ̀, ẹmú kan nínú Fearless náà tẹ́ bá fẹ́ àti àwọn ẹmú kan nínú wọn product Biggie. Ẹgbọ́n mi, ẹmú kan nínú product Biggie, ẹmú kan bẹ́ẹ̀, ẹ dárúkọ kan bẹ́ẹ̀ kẹ́ mú. Ẹ dárúkọ kan bẹ́ẹ̀ kẹ́ mú nínú product Biggie. Nínú product Biggie. Biggie. Èwo lẹ fẹ́ bẹ́ẹ̀? Biggie Cola, wọ́n ní Biggie Cola làwọn fẹ́ dúpẹ́. Ẹ bá wá Biggie Cola fún wọn. Òun náà ti fi hàn yẹn. Látọ̀dọ̀ Intercontinental Distillers, ẹ máa gba Veleta láti ọ̀dọ̀ wọn. Then láti ọ̀dọ̀ Apẹ́lógún ní ìrántí bàbá wa tí já ní Apẹ́lógún, ẹ máa gba ìyẹn náà. Allahu Akbar. Princess O.A. Lawal látọ̀dọ̀ wọn. Princess O.A. Lawal látọ̀dọ̀ màmá wa Princess O.A. Lawal tí wọ́n wà ní Ìpọ̀nì shopping complex
ṣẹ́rí ẹrù wọn yẹn àfà ó kà súra o. Ó kà súra o. Ó kà súra. Ṣé o kọ́ yìí? Ó kọ́ ni ẹ̀ ti ya súra nìyẹn. So ok ọlọ́run fún yín. Ok ó ti fún yín lẹ́rù princess kan. Ẹ má wọrí. Princess ya súra máa fẹ́ lómi ẹ má wọrí. Ẹ gbá látọ̀dọ̀ alájà wa Sherifat Ọláwépọ̀ tí wọ́n wà ní Tẹ́jú Oṣóńbí tí wọ́n ń ta victory page ẹ gba victory page ẹ̀yọ̀ kan. Goals sọ pé goals sọ pé goals. Goals. Kò ṣe goal kò ṣe goal goals. Goals. Torí pé àwọn náà so. Senator Ganiu Ọlárẹ̀wájú Solomon goals. Láti ọ̀dọ̀ wọn náà ẹ máa gba páàkì Honeywell Park yẹn inshallah. Ok látọ̀dọ̀ Dr. Azizat Yushau tí wọ́n jẹ́ Speaker Nigeria Youth Parliament àìgbà ṣúgà kíní ẹ̀bà nínú ẹ̀mí inshallah. Ṣé máa ń jẹ́lùbọ́? Ìjẹ̀búlẹ̀ máa wà ṣé Ìjẹ̀bú máa ń jẹ́lùbọ́ ni èyí ṣe gàrí ọ̀rọ̀mdẹ́bì jẹ́. Ok láti ọ̀dọ̀ ìyàwó lè rè lùbọ́ ẹ máa gba ìlùbọ́ náà. Ok láti ṣe máa mu custard ṣe máa mu custard. Kọ́kọ́ lẹ̀ custard ẹ gbádùn custard. Ok láti ọ̀dọ̀ Shakers custard ẹ bá custard kékeré kan ẹ bá nínú ẹrú yín. Ẹyin ń jẹ yín. Látọ̀dọ̀ Reese Farms tí wọ́n wà ní ẹ̀rí korodo ní Lucky Fiber ní Kòròdú ẹ bá ẹyin nínú ẹrù yìí. Ẹ bá lọ bá wọn ra ẹyin. Ṣé láṣọ ń lé? Ó dàgbà yín láṣọ. Ẹ láṣọ púpọ̀ lé náà ṣé ká tó fún yín láṣọ ni? Ok láti ọ̀dọ̀ Alhaja lórí bá ti bẹ̀rẹ̀ fún yín o láti ọ̀dọ̀ Alhaja wa Fẹ́mi Suleiman ìyá àdínì Nájúwà ẹ máa gba aṣọ ẹyọ kan. Then láti ọ̀dọ̀ màmá wa Alhaja Muinat Alakẹ́ Ṣópẹ́yìn ìyá súnà fún gbogbo ìlú Èkó ẹ máa gba aṣọ ẹyọ kan náà sí. Ẹ jẹ́ àlọ́sọ́sọ́ látọ̀dọ̀ ya president náà inshallah lóṣòdì ẹ gba aṣọ ẹyọ kan. Ọlọ́run á fà bárkà sí. Ọlọ́run á fà bárkà sí. Ṣé ẹ wà ókè? Owó mọ́tò ṣẹ́rí gbogbo tá a fún yíhun náà owó ni ẹ̀yin ti gba dúró ẹ̀bùn ẹ jẹ́ kẹ́lòmíì náà tún gbowó. Ọlọ́run fà bárkà sí sàlámù aláìkùm. Torí pé káyọ̀ síra wọn ni. Sàlámù aláìkùm. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ìbẹ̀rẹ̀ tí ń pè. Ìsìlámì àwòdùn ni láti pè. Ìsìlámì àwòdùn ni láti bo. Ìtìrẹ́. Ok ajá Ìsìlámìyà owó dùn ní láti Ìtìrẹ́. Ok ẹ̀yà bísímìlà. Ok ẹ kọ́kọ́ máa ka súrà kan nísìnyí ṣé ẹ lọ lé kí ó jẹ́ ẹ̀ náà ní ìlú rẹpẹtẹ. Àfáàsù ni wọn. Ẹ lọ díẹ̀ ok máa ka súrà yìí nísìnyí ẹ bá mi parí ẹ̀ kò gùn púpọ̀ jù wal asri. Inna li insana lafi khusrin. Ẹ parí ẹ̀. Wal asri. Inna li insana lafi khusrin. Ok, máa tún mú mi. Inna atayna kal kawthar. Kí ló dé ṣe bí ẹ ṣàṣọ kí ẹ ṣe wòlímọ̀ náà? Àmì ìkéṣe onímọ̀ tó ṣe parí kọ́ ìdásùgbọ̀. Parí kọ́ ìdásùgbọ̀. Ẹ ṣe wá mọ yín náà dínà. Mo lè ṣe wá mọ yín náà dínà. Ọkọ̀ ló ká mú láwọn ẹgbẹ́ ọdún kí o. Ọkọ̀ yín wá mo láìkọ̀ ọkọ̀. Ṣé ọkọ̀ yín wà mẹ́? Bẹ́ẹ̀ ni sà. Àwọn wà pẹ̀lú ẹjẹ́ kan jókòó tì yín pẹ́kípẹ́kí. Ẹjẹ́ kan jókòó tì yín pẹ́kípẹ́kí. Ẹ wá túbọ̀ fún yín kéwù. Ẹ wá gbé fóònù yẹn fún wọn. Torí kí n wo bóyá ẹni tó kọ yín ní náà dínà yóò tún mọ nǹkan mi. Sàlámà ló bẹ́ o. Àdéhùn sàlámù. Àbáṣe wọn pa. Àdúgbò fọlọ́run. Akó àtìlọ àwẹ̀ yìí o. Àwa nu. Ọlọ́run ó ṣe rọrùn fún wa. Ok. Àmín. Kí náà ń pè ní tefsir? Kí ló wí kà? Ẹ ràn ìyàwó yín lọ́wọ́, kí náà ń pè ní tefsir? Tefsir. Òun ni ìfọ́síwẹ́wẹ́. Ìfọ́síwẹ́wẹ́ kí ni? Ìfọ́síwẹ́wẹ́ Kùránì.
اوكي ẹ jẹ́ ká tafsir al-Qur'an bil-Qur'an tafsir al-Qur'an bil-hadith tafsir al-Qur'an tafsir al-hadith bil-Qur'an. àwọn náà lẹ́yìn náà bọ́ sí wẹ́wẹ́ yẹn òun náà bọ́ sí wẹ́wẹ́ ara yín yẹn. ó yà nà. àbí. ẹ gbìyànjú ẹ mo try ok ẹ jẹ́ fún yín question kan sí final question. òjíṣẹ́ wo ló kọ́ ọmọ Ísírẹ́lì kó lọ́dọ̀ Fìràwọ̀ náà? nínú àwọn ànábì Ọlọ́run èwo nínú wọn ló kọ́ ọmọ Israel kúrò níbi ìnira àti ìdààmú Fìràwọ̀? Ànábì Musa ni. Ànábì Musa alayhi salatu wa salam. Ó dẹ̀ dá yín lójú ẹ̀dọ̀ straight ni. Kí ni ẹ tún sọ nǹkan míì tá Ànábì Musa tún ṣe? Ẹ tún sọ nǹkan míì tó tún ṣe. Nǹkan míì tí Ànábì Musa tó ṣe. Òun náà ni ó sọ ọ̀pálẹ̀ nígbà tí àwọn onídán tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ikú. Ẹ gba ẹ̀bùn. Ó try. Ẹ gba ẹ̀bùn. Ẹ gbé fúnyàwó yín padà. Ẹ gbé fúnyàwó yín padà. Because òun ni. Wọ́n ní ẹ wá gbà. Oh God. Okay, ẹ ti gbìyànjú. Àwọn tó wà confused lórí ìdábẹ́ fún yín. Ọkọ yín náà sì gbìyànjú pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ lọ sí máa ṣe fún yín. Okay, àkọ́kọ́ ni pé kọ́sí of Alhaji Tajudeen Olúgbòde. Àwọn àti àwọn ọmọ wọn. Àwọn àtàwọn ọmọ máa fún yín ní ráìsì eléyìí inshallah. Gbọ́dọ̀ ọba tó fi kórìí náà ọkọ̀ iná fún mi. Allahu akbar kabira. Torí wọ́n dà pé àwọn aláàjì wọn ní ẹ̀fíìsì dáadáa. Ẹ̀yin ò lápọn tí yín àbí. Èyí tó dùn mọ́ mi lọ́rọ̀ yìí ni pé ẹ̀yin gba wá yìí látọ̀dọ̀ kọ yín. Ok, ẹ torí pé ẹ mọ ṣe ṣẹlẹ̀ máa gbé pílò méjì fún yín. Torí pé ẹ ń gba kéwú fúnra yín. Torí pé ẹ ń gba kéwú fún yín, wọ́n gba kéwú fún yín, ẹ̀yin náà sì ń gba. Ẹ sì ń rí gbà. Tó méjì lẹ́wàá gbà. Àdébùsọ̀ wọ́sẹ̀ ní lókè ní jẹ́ ha. Ètò ní wọ́sẹ̀ ní sàlẹ̀ yín jẹ́ yìí. Ó wá ní tọ̀. Èdè wà lókè ní jẹ́ wú. Ó wá jẹ́ ìbẹ́ta lẹ́fi bí. Ìbẹ́ta ló lẹ́fi bí inshallah. Ṣé lè ti kún àdéhùn yóò ti kú tẹ́lẹ̀? Ok, inshallah. So eléyìí ẹ̀yin àtàlájà ni ẹ ní á fún yín ní méjì. Tẹ́yìn bá ti ń lò kan kálájà náà mọ̀ ṣe kí ni. Kọ́mọ lù kan látọ̀dọ̀ Alhaja wa Fauziya Ronke Ajaga tí wọ́n wà ní Àjídí Plaza ní Yaba bí oníkà fún yín. Látọ̀dọ̀ Princess Bọ́lábẹ́l ìyá Sùúrà ní Alákòóró. Ẹ máa gba páàkì product alájà Princess Bọ́lábẹ́l yẹn. Ẹ máa bá nínú ẹrù yín. Then láti ọ̀dọ̀ Alhaji Muhammadu Taofik Àjàdíláwà ẹ máa gba ṣíà méjì láti ọ̀dọ̀ wọn. Then láti ọ̀dọ̀ 3 Crown àwọn páàkì yìí so ẹ wo bó ṣe rí so mílìkì wà ń bẹ ìwé wà ń bẹ kódà kọ́pù tí bébì náà tún máa lò náà bébìsì ìbẹ̀ta yẹn tán bá dé òun náà tún wà ń bẹ. Ọmọ mélòó lẹ bí? Ọmọ mélòó lẹ ti bí? Àwọn ọmọ mélòó lẹ ti bí? Mẹ́ta ẹja fún ẹlẹ́yìn. Ok, ṣẹ́rí kìíní yìí, ẹwọ kìíní yìí mẹ́ta ẹ̀ máa fún yín. Torí pé mi ní fẹ́ díjà lẹ̀. Ṣé ti yé? Mi ní fẹ́ díjà lẹ̀ rárá. Oore. Mo ti fún yín ní, máa fún yín ní mẹ́ta eléyìí. Inshallah. Látọ̀dọ̀ Alhaja wa Shukurat. Mo dúpẹ́ ọlá Sani shine ẹ bá nínú ẹrù ẹ ṣàdúrà fún shine. Ọlọ́run ò ní jẹ́ kí ṣọ́ọ̀bù wọn ò ní jóná. Àmín àdúrà ọlá lè ṣe. Àmín nílùú ìgbólágbára Ọlọ́run. Àmín ẹ ṣe àwọn ọlọ́dẹ ní sá. Àmín o. Kí ni sáìsì bàtà yín? Ajá kí ni sáìsì bàtà yín? 41. Ok, ẹ bá mi fún wọn ní 41 láti ọ̀dọ̀ Alhaji àti Alhaja tọ́ a oyin lọ́mọ. Alájà tọ́ ha oyin lọ́mọ. So ẹ kú palẹ̀mọ́ birthday gbogbo October Ọlọ́run á ṣe rọrùn inshallah. Bàbá mo fẹ́ abẹ́ fún yín ní oògùn méjì kan.
Tẹ́bí mọ ta pọ́n tí gbogbo yóò mọ lọ bó ti yẹ kó lọ. Dádì ló nìyẹn o. Látọ̀dọ̀ Yemkem International ẹ gba Aeroxil 5,000 ẹyọ kan. Kí ló mú mi ta pọ́npọ́n? Aeroxil 5,000. Ẹ tún wá gba Rio tonic náà ẹ bá ti ń lò kí ó máa replace ẹ padà. Inshallah. Ẹja aṣọ láti ọ̀dọ̀ Bislam lóṣòdì ẹ máa gba aṣọ kan. Then láti ọ̀dọ̀ Alhaja wa Khadijat Morayo Seriki ẹ máa gba aṣọ ẹ̀kan ẹyọ kan náà sí. So látọ̀dọ̀ Right Foods Nigeria Limited ẹ gba páàkì níkẹ́ fún báyìí. Inshallah. Yálẹ̀ láti ọ̀dọ̀ Remonic ẹ máa gba ọṣẹ ọ̀kín. Inshallah. Láti ọ̀dọ̀ Standard Insurance Consultant Limited ẹ máa gba ìtẹ́ ìkírun. Látọ̀dọ̀ Apẹ́lógún ẹ máa gba ẹlẹ́rìí dòdò Apẹ́lógún yẹn náà ẹ máa gba yẹn náà fún ọlọ́run àbárkà sí. Thank you very much. You are highly welcome. Yeah. Allahu Akbar. Salaam alaikum. Hello. Salaam alaikum. Orúkọ yín mo lẹ ti ń pè. Láti Ìkòròdú. Kí lórúkọ yín? Ìdátẹ́gùn fẹ́ lọ lé. Kí lórúkọ yín mà? Hassan láti Ìkòròdú. Kí ló pè yìí? Hassan kí ni? Mrs. Hassan láti Ìkòròdú. Mrs. Hassan láti Ìkòròdú. Kí ni súnà tí yín? Kí ni súnà tí yín? Is that what you have on your ID card? Hello? What do you have on your ID card? Orúkọ wo ló wà lórí ID card yín? Hassan, Mrs. Hassan Sekinat. Ẹjọ́ tá a bá ti fẹ́ ṣe afẹ́fẹ́ là ń lò. So àsìkò ni àsìkò yẹn tá a bá ti fẹ́ béèrè nǹkan má sọ pé Mrs. Hassan. You know Mrs. Hassan, you have your own particular name. Your first name. Your first name, Mrs. Sekinat Hassan láti Ìkòròdú. Hassan láti Ìkòròdú. Okay. Síwájú kí Islam tó dé, àsìkò yẹn wọ́n máa ń pè ní. Ṣé ń gbọ́? Ṣé ìyá yìí lè dáhùn eléyìí? Nǹkan tó yẹ ni pé kọ́nyà àkọ́kọ́ ni pé kí ni ìtumọ̀ orúkọ yín? Sekina. Sekina. Kí ni ìtumọ̀ Sekina? Kí ni ìtumọ̀ Sekina? Ìfọ̀kànbalẹ̀. Good. Ìfọ̀kànbalẹ̀. So many Sekinata. Alákòlóbì. So gbogbo èèyàn pátápátá ìwọ náà láti mọ̀ túmọ̀ orúkọ rẹ̀. Ajá Sekina ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ wọn la ní ní Nàìjíríà kọ́lọ́n kó bùn wá ní ìfọ̀kànbalẹ̀ o. Gbogbo ìlú pátápátá Ọlọ́run kó fún wa ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀ka súrà kan, ok, ẹ jẹ́ kí n gbé báyìí o. Bismillahir Rahmanir Rahim Wadduha. Hello? Wadduha, ẹ bá mi parí ẹsẹ̀ kábí àyà mélòó mbẹ̀. Àyà wo ni ẹ sà? Suratu Duha. Ṣé lọ lékè o? Suratu. Duha. Àdúà. Wọ́n lè mọ̀ ok ẹ bá ṣe lè ìzájà Nasrullahi wal Fathu. Ẹ parí ẹ̀. Ìsájà Nasrullahi wal Fathu. Wọ́n ìtànà sàyájú lónà fídíò láì àfọwájá. Wọ́n tẹ̀bí bí Abdulrabika wọ́n tẹ̀bí fún ilẹ̀ òkà náà tàwábà. Allahu Akbar. Àwọn àgbàlagbà tí wọ́n bá tún débi àyà wọ́n bá ti débi ìsájà Nasrullahi wal Fathu. Wọ́n rà ìtànà sàyájú lónà fídíò láì àfọwájá. Ọ̀rẹ́ mi kan yóò ní tó bá tún wá débi àfọwájá wọ́n wá pe owó lẹ́ẹ̀mejì. Ó wà ní owó kí ló lé tó bá wù. So ọlọ́run afọ ìbárikà sí. Okay, last question, yeah. Okay, ẹ dárúkọ ìyá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí lórúkọ ìyá rẹ̀? Hello sir. Kí lórúkọ ìyá ànábì? Ìyá tó bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí lórúkọ ẹ̀? Ìyá ànábì. Hello? Ìyá ànábì, kí lórúkọ ìyá ànábì? Kódà wọ́n máa ń fi kọrin. Hello? Ìyá yìí, kí lórúkọ ìyá tó bí ànábì Muhammad? Orúkọ tó bí ànábì Muhammad. Màmẹ́ ìyẹ́.
obìnrin yóò ti gbìyànjú kọjá ẹ̀ àníṣe kí lorúkọ ìyá ni. Àdíjà tó kúbúrà. Ẹ farabalẹ̀ sí. Ìyá ni o kì í ṣe ìyàwó. Ìyá Àdíjà. Ọmọ ìyàwó nìyẹn. Ìyàwó ànábì lẹ dárúkọ yẹn. Hello. Àní ìyá ẹ̀ là ń béèrè lọ́wọ́ yín kì í ṣe ìyàwó, orúkọ ìyàwó lẹ dá yẹn. Ọmọ akọrin wọ́n ní kíní kan ìyá rẹ̀ ń jẹ́. Wọ́n ní kíní kan ìyá rẹ̀ ń jẹ́. Hello. Kí lorúkọ ìyá tó bí àná Muhammad? Ìyá tó bí ànábì Muhammad. Kí lorúkọ rẹ̀? Hello. Kí lorúkọ ti ìyá tí yín? Ó ti gbìyànjú kọjá kí wá já ọ lọ. Ok. Lorúkọ ìyá tí yín àyè. Afusa. Lorúkọ ìyá tí yín. Wàá rántí orúkọ ìyá ànábì. No, bóyá orúkọ ìyá ànábì náà ni ó pè láfúsá. Kí lẹ pé? Hello, à ń lò. Ṣàdíà Alimatu Ṣàdíà. Ẹ farabalẹ̀ ẹ ṣí. Ok, ẹ já fún ẹ lẹ́kọ̀ọ́. Ok, jẹ́ ká. Ok, ẹ má wọrí. Àmọ́ orúkọ ìyá tó bí ànábì ni Aminatu. Ẹ wí. Orúkọ rẹ yín. Orúkọ rẹ yín yẹn. Ṣé lọ́rẹ̀ tó ń jẹ́ Amina? So pẹ̀lú ògùn Ọlọ́run ẹ jẹ́ kí n fún yín ṣe báyìí fún yín láti ọ̀dọ̀ ìyá Mújì Alhaja wa Karima Ẹgbẹ́yẹmí ní ìrántí ọkọ wọn Alhaji Mansuru Ẹgbẹ́yẹmí Sàmárì Àdínì fún gbogbo ìlú Ìkòròdú ẹ máa gba ráìsì wọn. Then láti ọ̀dọ̀ owó lára fẹ́ èrèhè ẹ máa gba ráìsì owó lára fẹ́ náà Ọlọ́run á fà àlùbáríkà sí. Then láti ọ̀dọ̀ Waslat school ẹ bá mi fún wọn ní ráìsì Waslat náà. Then láti ọ̀dọ̀ Alhaja wa Shukrat Modúpẹ́ Ọlásán ní ṣáìn Ìkòròdú làwọn náà wà ẹ bá ń fún wọn ní product Alhaja ṣáìn. Inshallah láti ọ̀dọ̀. Wọ́n ní mo lọ ẹ wá gbà ní ọgbà NTA. Ọgbà NTA Channel 10 ní Tẹ́jú Oṣó Yàbá ń bí ní kẹtí wá gbà. Hello. Ní Tẹ́jú Oṣó Yàbá. Tẹ́jú Oṣó ní Yàbá. Bẹ̀lẹ̀ tí máa wá gbà. Inshallah ẹ bá fún ọ ní 3 crown milk. 3 crown milk ẹ máa gbà. Intercontinental Distillers ẹ máa bá Veleta nínú ẹrù yín. Then láti ọ̀dọ̀ Apẹ́lógún. Tábà padà dé láti ìsinmi rápẹ́ tá à ń lọ nísìnyí, a tún padà sórí question and answer. Okay. Ẹni tó bá wọlé ńgbà náà yóò gbowó goals. Inshallah. So okay, Eliganza ẹ bá ń fún wọn ní product Eliganza. Màmá ṣe wà ń bẹ àbẹ ti lọ. Ó ti lọ. Ó fẹ́ fún yín bàtà ní àmẹ́ ti lọ kò sí wàhálà. Ọlọ́run fún àbáríkà sí. Ṣèjà lọ sókè lọ́hùn náà inshallah tí a bá ti dé question and answer. On tẹ̀síwájú. Bàbá Osama, bismillah. This Ramadan, start your day with the goodness of pig to help you stay nourished through the day. Encourage acts of kindness, big or small, and share love and nourishment with everyone around you. Stay nourished from Sahur to Iftar. Ramadan Kareem. Peak. Reach for your peak. Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar, Allahu Akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم.
الصلاة خير من النوم. الله أكبر الله أكبر لا إله إلا الله. Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of your family going. 3 Crowns Milk. Healthy moms, happy families. Start your day with a pig protein breakfast. Pig, rich for your pig. Checkers custard, the custard way smooth. To make am no hard, it dey easy and you fit take am anytime. It dey blend well with akara, moi moi, okpa, masa, beans, and plenty other food. Make you go for correct custard where they nourish body and in taste dey sweet belle. Better custard for everybody for the family. Checkers. Na correct custard be that. Gbogbo ẹbí Èkémọdé nílé lóko ló péjú pésẹ̀ síbi ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu ti Èkémọdé Day 2022 tí ó wáyé ní ọjọ́ 23 oṣù kìíní ọdún yìí. Ọjọ́ náà tún jẹ́ ọjọ́ ìbí Dr. Najimdeen Èkémọdé tí wọ́n jẹ́ olórí ẹbí Èkémọdé family. Lẹ́yìn àdúrà bẹ̀rẹ̀ ni ọ̀rọ̀ alága wáyé láti ẹnu ọmọọba Tajudeen Olúyọ̀lé Olúsì. Nínú wáàsí wọn Sheikh Ahmed Abdulrahman tí wọ́n jẹ́ Chief Missioner àti Chief Imam Ansarudeen Society of Nigeria rọ gbogbo ẹbí láti má gbàgbé orísun wọn tí í ṣe Islam. Òtítọ́ fi lórúkọ òtítọ́ sẹ́yìn alákọ̀ọ́lé ayọ̀ ẹ̀sìn Islam. Nǹkan tó wá yàtọ̀ sí ẹni tí ẹgbẹ̀rún pòfẹ́sọ̀ wàláì òun kó pé ilé iṣẹ́ wà yìí. Ẹlẹ́gbẹ́ ẹnjìníà fẹ́ẹ́ ẹnjìníà gbogbo ayé òun kó pé ilé iṣẹ́ wà yìí o, òun kó sọ inú ọkọ̀ yìí o, ìkan tó sọ inú ọkọ̀ yìí òun lẹ̀ sí. Ẹ má jẹ́ kí ẹ̀sìn ó kú olè yìí o. Àdúrà ọlọ́kan-ò-jọ̀kan ló wáyé níbẹ̀ látẹnu àwọn àfáà àgbà. Bábánbárí ètò náà ni bí oríṣiríṣi igun tó wà nínú mọ̀lẹ́bí náà jó wá síwájú agbo tayọ̀tayọ̀. Akọ̀ròyìn wa kò ṣaláì fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Mo gbé fámílì Èkémọdé nínú àwọn fámílì tó gbajúmọ̀ lÉkòó púpọ̀ ni. Tàbádẹ̀ ń sọ̀rọ̀ Islam lÉkòó, a lè yọ ipa tí fámílì Èkémọdé náà kó kúrò. Tàbá sọ̀rọ̀ Ansarudeen, a lè yọ orúkọ fámílì Èkémọdé nínú pátákó nígbìyànjú ní Ansarudeen. Nǹkan tó ṣe pàtàkì jù nínú Islam ni ìsọwọ́papọ̀ fún progress, ká ní ìfẹ́ ara wa, ká múra wa lọ́kan, ká sì gbà pé orúkọ Èkémọdé Islam ló gbé wa ga. Islam yẹn kò gbọ́dọ̀ dàrú nínú family. Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ ẹbí Èkémọdé ni pé ká ṣe òtítọ́ àti òdodo lórí lórí gbogbo ìgbésí ayé wa ní ọlá àwọn tata rẹ̀ jáde yìí pé òtítọ́ àti òdodo náà ṣe tí tó fi wọlé Ọlọ́run ká dẹ̀ mú ẹ̀sìn Islam ká mú níyò gidi. Program tí a ṣe lénìí la mọ̀ sí Èkémọdé Family Day Celebration 2022. Program náà ó fún wa ní àǹfààní fún gbogbo àwọn ọmọ Èkémọdé nílé lóko láti wá papọ̀ láti jìjọ ṣàjọyọ̀ àti láti ṣàdúrà fáwọn òkú wa tó ti lọ. Èkémọdé family is a big family in Ologbo, Lagos Island, and is a family well respected. It is a joy to be with them today in remembrance of their forefathers.
kí ọlọ́run ọba Allah má jẹ́ kí okùn ẹbí náà já kí wọ́n sì máa gbòòrò sí i. Ọ̀nàtóyìnbó Olúfunṣọ́ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Usamot Communications. This Ramadan, start your day with the goodness of pig to help you stay nourished through the day. Encourage acts of kindness, big or small, and share love and nourishment with everyone around you. Stay nourished from Sahur to Iftar. Ramadan Kareem. Peak. Reach for your peak. Expressions without words won't happen any other way. Moments will feel joy. Been lost in the moment, the freedom. You will find that's what's celebrating. Bring your moments alive. Find the satisfaction in the nourishing trend sparkling. Celebrate a little way, making big differences in the nourishing trend sparkling. Enjoy in red grape, white grape, peach variants, the Let Us Sparkling Fruit Drink. Celebrate every moment. Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of your family going. 3 Crowns Milk. Healthy moms, happy families. Checkers custard, the custard way smooth. To make am no hard, e dey easy and you fit take am anytime. E dey blend well with akara, moi moi, opa, masa, beans and plenty other food. Make you go for correct custard wey dey nourish body and im taste dey sweet belle. Better custard for everybody for the family. Checkers. Na correct custard be that. 3 Crowns Milk. Healthy moms, happy families. This Ramadan, start your day with the goodness of pig to help you stay nourished through the day. Encourage acts of kindness, big or small, and share love and nourishment with everyone around you. Stay nourished from Sahur to Iftar. Ramadan Kareem. Peak. Reach for your peak. Do we all agree to go with Standard Insurance Consultant Limited? Show of hands. Done at Standard Insurance Consultant Limited. Our standard of integrity, trust, and credibility stands us out since 1980. We are the first among equals in providing quality services in insurance brokerage, oil and gas, aviation, special risk and kidnapping, mining, marine haul and cargo, travel, automobile, construction, medical, including coronavirus, and many more. We provide services to both individual and corporate organizations locally and internationally. Standard Insurance Consultant Limited pays serious attention to claim settlement. Our choice in the selection of financially secured risk carriers is mind-soothing to our numerous clients. Our strict compliance to regulatory guidelines of the National Insurance Commission is non-negotiable. Visit our head office today or any of our branches across the globe. Standard Insurance Consultant Limited, for over 4 decades. Our standard stands us out. Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of your family going. 3 Crowns Milk.
Healthy moms, happy families. Salam alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Alájà Ṣíkú àti Dúpẹ́ Ọláfọ́yún ṣáínṣáín. Olùdásílẹ̀ iléeṣẹ́ Dúpẹ́ Cosmetics and Spa tí a wà ní nọ́mbà 76 Nnamdi Azikiwe ní ṣáínṣáín plaza ní Tondo lágbèjúkọ Èkó Bank. Adẹ̀tún wà ní Praise Complex náà ní ẹ̀gbẹ́ Enugu plaza kátìta kátàn fáwọn lára tuta. Mo fi àsìkò ìṣòro kọ́sọ́mà sí pé ẹ ṣe o ẹ pàdé ètò wa o àjọṣe wọ̀ ní bàjẹ́ o ilé ní arójú ọ̀nà ní aláyè o ẹ jèrè àwọn ọmọ yìí o ẹ ní bàjẹ́ láwọ̀ o ìbáyọ̀ mi lé lọ́rọ̀ níbí yìí o. Ọkàn wa balẹ̀ Nàìjíríà lápapọ̀ tó arójú aráyè ọ̀rọ̀ àfaná ọmọkaná àlíyà. This Ramadan, start your day with the goodness of Peak to help you stay nourished through the day. Encourage acts of kindness, big or small, and share love and nourishment with everyone around you. Stay nourished from Sahur to Iftar. Ramadan Kareem. Peak. Reach for your peak. If you ask me, why do we stand here so unafraid of everything around me? Proudly I will say, I am a Muslim. If you ask her, why does she in a world that gives it all away, proudly she ọwọ́ máa rò kẹ́sí ní owó àfáàná mọ̀kánà àlè ìpọ́lọ́wọ́ lẹ́ẹ̀ká wọ́n fún mi ní kọ́ńtàkì ilé-iṣẹ́ yín ìbálẹ̀ láìlẹ̀ ọmọ àròkè ìpọ́lọ́wọ́ alájà bọ́dá bẹ́ẹ̀ wọ́n wà ní alákòóló ìdúpọ́lọ́wọ́ àwọn náà mo gbẹ ẹ̀bùn wọn náà ó dẹ̀ dúpọ́lọ́wọ́ gbogbo àwọn tó fún wọn lẹ́bùn tó pátá ní àwọn bíkí tó là ní ẹ̀yìn àkókò ọlọ́rìsì kásmọ́ọ̀sì tó fún wọn pátá ní ìdúpọ́lọ́wọ́ mo dẹ̀ dúpọ́lọ́wọ́ alájà ọláwé pọ̀ tó fún wa ní ọ̀dà náà so ilé-iṣẹ́ yóò ní gbóná pẹ̀lú dúpẹ́ lọ́wọ́ ilé-iṣẹ́ salmon communication ilé-iṣẹ́ wọn ò ní gbóná wọn ní wọlé láìlẹ̀ ẹ̀ǹtì oníbàjẹ́ ọ̀la. Ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa Edid Jisaari so ọlọ́run kò fi àlùbáríkà sí ẹni tó gba jacuzzi lánàá òun nìyẹn ló ń dunnú ló dẹ̀ ń dúpẹ́ fún inshallah so gbogbo wa náà pátápátá àwa náà la ní so wọ́n bá ti ń gbé wa káwa náà máa ṣe kí ni káwa náà máa dish out ẹ̀ ni so ọlọ́run fún àlùbáríkà sí we have another kágbá call me àbí mo ní fọ́ yes salaam aleykum Raku traffic ti wa Buhaya fa. Salaam alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Kí lorúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè sà? Abdulgani Ajétúmọ̀bí láti ìlú Ìjẹ̀bú-Òde. Abdulgani Ajétúmọ̀bí láti ìlú Ìjẹ̀bú-Òde. Sáàdì bó ní Jẹ̀bú? Kò bọ́rọ̀ dé ní ìlú Ìjẹ̀bú-Òde. Kò bọ́rọ̀ dé, ok. Gbogbo orí bọ́lẹ̀ tí ń wò wá. A máa ń wò ní Wàzóbíà tẹ́lẹ̀ bọ́tí mo rí tó kò tó wọn ní ẹ̀dá. A ṣì wá Wàzóbíà. DSTV bẹ́ẹ̀ ni. Channel 259 àwa ń bẹ̀. Ṣé DSTV lẹ́nu àbí GoTV àbí StarTime? No, GoTV. GoTV, ok, n tó ṣẹlẹ̀ náà nìyẹn, no wàhálà.
So alhamdulillah, congratulations. Ẹ farabalẹ̀ fún béèrè yín ní pápápá. Question alákọ̀ọ́kọ́ náà ni pé ẹ dárúkọ àwọn súrà 5 tó tẹ̀léra tó bẹ̀rẹ̀ alukurani wọ́n ṣe tẹ̀léra wọn. Àwọn súrà 5 tó bẹ̀rẹ̀ alukurani bó dẹ̀ ṣe tó tẹ̀léra wọn. Suratul Fatiha. Suratul Baqarah fi Ali Imran. Suratul Nisa. Suratul Maida. Follow up question yẹn ni pé ẹ̀ka ìbẹ̀rẹ̀ méjì nínú àwọn súrà tẹ́ dárúkọ yẹn. Ìbẹ̀rẹ̀. Khususan ẹ̀ka ìbẹ̀rẹ̀ súrà. Yeah. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله أكبر. ألف لام. الله أكبر. ذلك الكتاب لا ريب فيه. هدى للمتقين. صدق الله العظيم. صدق الله العظيم. صدق الله العظيم. So a ti mọ̀ yí pé ẹni tó ń pè pẹ̀lú láhájá àti tó ń jáde so onímọ̀ ni. You understand? Astaghfirullah. So you know what you are talking about, you know what you are saying, you know what you are reciting, you know. So we don't need to worry him much. Àmọ́ tó bá yẹ kó bí yàda tèmi ni mi ní táìmù ló yẹ kí n ṣe kì í dáadáa. So tẹ́lẹ̀ yẹn àfa ẹ̀ máa ń fẹ́ show skill. Okay. No problem, Sha. Okay, Sha. Ẹ jẹ́ fún yín ní question kan. The last question. Inú Suratu Duha. Al-Qur'an sọ yìí pé walal akhiratu khayrun laka minal ula. Kí ni ìtumọ̀ ẹ̀ ní Yorùbá? Walal akhiratu khayrun laka minal ula. Nígbà tó kọ́ kalẹ̀ fún ẹ, nígbà kìyàmọ̀ sí ọjọ́ ìkẹyìn ní olóore fún ẹ. طيب. ولا الآخرة خير لك من الأولى. get it هذا. معنى يو. كو. ولا الآخرة خير لك من الأولى. nínú nígbà kìyàmọ̀ خير لك من الأولى. Okay, nǹkan tí ẹ ní pé okay, nǹkan tí Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ ni pé wala al-akhiratu ìgbẹ̀yìn wà nẹ́bì dájú àtúbọ̀tán ìgbẹ̀yìn ńgbà tó bá sí láyé mọ́ oore tó rí lójú ayé ẹ̀. Ó rí lẹ́yìn rẹ̀. So lóga lẹ́yìn tún máa náà nìyẹn wà bọ̀ fúgbò. àmọ́ máa ṣe ìgbà bẹ́ẹ̀. So lóga lẹ́yìn tún yẹn. So walakin mafhum tí a fẹ́ mú jáde lórí háyà yẹn. So òun nìyẹn. Ọlọ́run kó fàbákà sí. So kó gbà kí n torí àlásìkò àbá fún yín ní question kẹta ni àmì kò sáà. Yẹn náà ti tó ṣe ó gbìyànjú láti jẹ bóde. Okay, láti ọ̀dọ̀ Sẹ́nẹ̀tọ̀ Ganiu Ọláníwájú Solomon goals. Ẹ sọ pé goals. Láti ọ̀dọ̀ Sẹ́nẹ̀tọ̀ Ganiu Ọláníwájú Solomon goals. Ẹ máa gba Honeywell Park ẹyọ kan. Ẹ̀dẹ̀ máa gba 5,000 naira. Wá ìyá. Ẹlẹ́rìndòdò láti ọ̀dọ̀ àwọn apẹ́lógún ní ìrántí bàbá wa Alhaji Tijani apẹ́lógún. Dẹ́dẹ́ bá mi fún wọn ní rice látọ̀dọ̀ ẹ fún wọn ní ẹ̀wà láti ọ̀dọ̀ Waslat. Then okay, láti ọ̀dọ̀ Ọláwálé Harun ẹ máa gba sẹ̀mó 10 kg inshallah. Ẹ fún wa phone number yín. Ẹ pè phone number yín. 080. Any one of your phone number tó lè fi. 38. Láti lè gbowó nínú 08038. Okay. 60. 2234. 2234. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí. 080. 38. 60. 2234. Ẹ bá mi fún wọn ní ṣúgà.
inshallah. látọ̀dọ̀ Dr. Azizat Yushau dé látọ̀dọ̀ Eleganza kíyàwó yín máa fi pín oúnjẹ fún yín ẹ gba kí ni abọ́ oúnjẹ yẹn ẹ gbà látọ̀dọ̀. ẹ̀yin àfa ìyàwó mélòó lẹ ní? ẹyọ kan náà sì ni ṣé ìyá yọ̀ǹda pé kẹ́ ẹ ṣe kejì wọ́n yọ̀ǹda. rí yẹn sọ ok láti ẹ bá fún madam ní bàtà láti ọ̀dọ̀ alhaja na alhaja oyinlọmọ tọha. látọ̀dọ̀ pick wamco ẹgbàá 3 crown páàkì ẹ̀ẹ́dẹ̀ tún gba picnic náà látọ̀dọ̀ wamco Nigeria Limited PLC. inshallah láti ọ̀dọ̀ Fatima Tex lóṣòdì ẹ máa gba aṣọ kan náà láti ọ̀dọ̀ wọn then láti ọ̀dọ̀ Kiwon-Tex lóṣòdì ẹ gba aṣọ kan náà láti ọ̀dọ̀ màmá wa alhaja wa Tawakalitu àní bàbá ní ìrántí ọkọ wọn alhaja Abdulaziz Adigun Delhi ẹ máa gba a copy of Al-Quran. látọ̀dọ̀ alhaja Shukrat Modupe Olasmani Shine alias Shine ẹgbà pàkẹ́ fún ìyàwó yín. Okay, inshallah, thank you very much. Allah afa albarka si. Jazakumullahu khairan. Allah kó fi albarka si. Àmín. Inshallah, ọlọ́run gbogbo wa náà pátápátá ọlọ́run kó wà pẹ̀lú wa. Bàbá wa Alhaji wa Muhammad Rabiu, Babatunde Shekoni, ọlọ́run kó bá wa foríjì wọ́n, ọlọ́run kó bá wa kẹ́ wọn, ọlọ́run kó bá wa yọ́nú sí wọn. Allahu yarhamuhu, Allahu yukrimuhu, Allahu yab'athuhu. في أحسن صور بسم الله كرو الله فما بابا محمد رابي بابا تودي شيكوني بسم الله الرحمن الرحيم كرو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد الله كبا دوبا الله كبا وتي وان شي alájà Fauziya Shekoni àtàwọn ọmọ Ọlọ́run kó dúró tàwọn náà wala la hawla wala quwwata àwa náà wọ́rọ̀ di abáramóore jẹ àwọn Malabat alhaja wa Labake Malabat kitchen tó wà ní Ìsọlọ̀ lẹ́gbẹ̀ẹ́ General Hospital àwọn ni wọ́n ń gbọ́ oúnjẹ fún gbogbo àwọn tá ń gbàwẹ̀ ní NTA ń bì Ọlọ́run oúnjẹ wọn ò sì lálàáfíà kódà ẹja tútù la jẹ ní àárọ̀ tó ní ibi méjì náà kó fún mi ayọ̀kan ni bẹ́ẹ̀ àwọn kan náà mọ́lábà aláàmọ́lá ní sọ́lọ́ mọ́lábà aláàmọ́lá ní sọ́lọ́. Thank you very much. ẹ máa lọ bẹ̀ lọ jẹun oúnjẹ tó quality tó standard. Inshallah Ọlọ́run kò fi àlùbáríkà sí. pẹ̀lú ògùn Ọlọ́run Ṣàbí and the Muritala, the family of Ṣàbí and Muritala àwọn náà pè wá sí annual Ramadan lecture wọn èyí tó máa wáyé ní 12 èní on the 12 lẹ́ni Ajadilawa event center ní Bangbose street ló ti máa wáyé ní aago after salati asri òun ló máa wáyé alájà wa Kudrat Ajadilawa mo jíṣẹ́ yín o. bákan náà independent campaign for Aṣíwájú agenda 2023 Ramadan special prayer and special gift day yóò wáyé pẹ̀lú ògo Ọlọ́run ní Orepeju Social Club Event Center 118 Cemetery Street beside Health Center Ebute Mẹ́ta ní ọ̀la ní wáyé 13th April 2022 ní aago 10 àárọ̀ fún wa kí a lọ síbẹ̀. àwọn bàbá Tajudeen Olúyọ̀lé Olúsì àwọn náà ni wọ́n ń ṣe wọlé yìí náà. Okay, Jamiu Alaya Islamic Foundation àwọn náà pè wá sí the Ramadan lecture and official launching of 5 years anniversary of Jaif ní ọjọ́ Friday April 15 inshallah orílẹ̀ Agége local government secretariat ló ti máa wáyé ní aago 11. Guest lecturer Fadilatu Sheikh Alhaji Abdulateef Ademoye. The chief host Sheikh Muhammad Jamiu Alaya, founder and host. Announcer Muhammad Jamiu Ademoye. Finally, Akiawa Alhaja wa Ademoj. Alhaja wa Ademoj catering service. Alhaja Fatimat Sani Afiju developer gbogbo ẹ lọ́lọ́run kó pọ̀ sí ìyá náà Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Àmín. Ọlọ́run àní jù báyìí lọ ní abala tó. Àní jù báyìí lọ ní abala Edid Jisaari ní títí di ọ̀la ńgbà tá a tún máa pàdé mi tó tọ́ Imam Shefi Abdulkareem Májẹ̀mú. Abdulsalam Hussein Apẹ̀rún Ajọ́ngọ́lọ́ lèmi jẹ́ màá sàlámà wàhálà. Allah, that is the beginning of Bismillah. That is for taqwa, the wearing of Allah.
and thirst for thawab, a reward. Just for Jannah, the garden of paradise. Has for Hajj, the blessed pilgrimage. Has for Khatem, the seal of the prophethood given to the Prophet Muhammad sallallahu alayhi wasallam. Dies for Deen al-Islam, religion with Allah since time began. That is for dhikr, remembering Allah, and rise for the month of Ramadan. We have gotten their data, and the school fees varies from from state to state, even from school to school. We have as little as 5,000 naira school fees that they cannot afford. We have in some places just 10,000 naira. This, they cannot afford it. Coupled with the fact that we are going to buy books, buy exercise books, an average orphan from our own analysis, estimation, going back to school now will need close to 25,000, which we strongly feel, many of us can afford to say, oh, I take an orphan. And this is a very noble project. As you have your own children in school, maybe your children probably are paying 100,000, 200,000, but take an orphan, just 10,000, 25,000, even 5,000, even 1,000 naira will go a long way to take care of this. This is very, very laudable and interesting. Some of our viewers, we also want to know what are the criteria that you use for selecting these orphans that you need to support. Our criteria is very straightforward. Number one, the person needs to be an orphan. In some cases, it might not be an orphan when we see the condition that the parents are not even, they don't even have any means. They are vulnerable children whose parents themselves cannot even afford to feed themselves. So when we analyze this kind of children too, we call it take care of them, but orphan is given more priorities over others. Number two criteria is what is the guardian of this child? What are they doing? What are they living on? Where the guardian is just living probably on 100 naira, 200 naira per day from our estimation, definitely this child will qualify. And we want children that are academically inclined. It's not all of them that can go to school, and that's why their performance is one of the factors that we usually take into consideration. Even though we have cases of some people that we know because of the background where they are coming from, they do not have money, they do not have anything. We can give them trial, and it has proved us right that some of them can be still enrolled because after they have gone to lesson and the rest, we see them doing very well. But priority is given to those that can actually cope with expectation challenges. So it's not just anybody. So and their performance is one of the driving factors that assist us to feed them. That's interesting because that's the case with with most scholarship projects and programs. I always start with performance, but I'm very happy with your own innovation that you still look at some of them. That you still know it is maybe because of the financial challenge that is not even making the child to measure one. You are providing some stopgap plan to see maybe he can. I think this is very interesting. When you look at the statistics in Nigeria now, we have about 70, according to the statistics, says that there are about 17.5 million orphans and vulnerable children in Nigeria. And this is government's record. Are you thinking, is there any way you are looking at in your foundation, our foundation, partnering with the government, solving this problem headlong? The issue of orphans, the issue of vulnerable people is the issue of all of us, unless we are deceiving ourselves. The issue at stake in Nigeria has revealed to all of us that if we leave this orphan unattended to, the sort of problems that we are battling with in the country now will continue to escalate. So and that's why all of us, government, private sector, organizations like our own, we need to just come together and do something seriously for these orphans,
the unattended to, those who have left the school, who are roaming the streets. I mean, are you not bothered when you go out in the morning and you're in the street and you see children during the school hours, they are not doing anything. And to crown the sort, you see some of them with some sort of selling, doing hawking of how much. But by the time you look at everything they put on their head, maybe 100 naira, 200 naira items. This is what they're going to live with. So definitely all of us need to collaborate. So we would like to collaborate with anybody that's interested in solving the problem of this orphans so that we can have a peaceful society. I want to ask, what are those mechanisms you are putting in place to make sure that those orphans, no matter how small or little, you are trying to touch their lives? What are those mechanisms you are putting in place to monitor their progress and evaluate them and see whether they are matching up with your aspirations? Yes, I told you that we have our coordinators in 21 states, and that's the starting point. One of the responsibilities that we place on the coordinators is to ensure that we don't just pick an orphan and just pay the school fee and forget about it. Under the coordinator in the state equally have other coordinators, other volunteer workers that are meant. So we have almost like saying for 5-10 orphans, we have somebody who monitors them. It's not only performance. They need emotional care. They need to be talked to. They need to be advised. They need to be helped, just like any other children. Exactly. So this is what our coordinators are doing. As at today, we have over 160 volunteers working for the foundation. And these are people who volunteers to work free of charge. That is nothing. Not only many of them doing free of charge, they are equally contributing to say, oh, yes, we would love to have more volunteers. You can volunteer in terms of cash. You can volunteer your time just to make sure these orphans are well taken care of. Just a smile at orphan, just a smile at a child. That child looks at you and says, somebody cares for me. So these are the kind of things that we are trying to do. As we are looking for funds, we are equally concerned about those who feel concerned they can support this our upcoming generation. Because after they said the youths are the leaders of tomorrow, if you don't take care of them now, what sort of leaders are we going to have? I've been hearing this since I was in primary school. It's true. And now I keep seeing these old men in front. And when will the time of the youth come? I don't agree. I don't agree with you. It's the truth. It's the truth that the youths are already coming up. And it's a rolling plan. It's going to continue. Like whether you like it or not. Even if you don't want to live, naturally, there will be a time that you will not be able to perform again. So you can't say you want to sit down. Even if you are there, you are just there as a figurehead. So they are going to take control of themselves. Now, that's the collaboration you want or you are doing with the people in Nigeria. Are you by any chance having a collaboration with any international? Our foundation is open to anybody, any organization that wants to collaborate with us. Recently, we had a collaboration with Human Appeal to take care of some orphans. We want to thank them. We currently have some notable personalities in the country who are supporting us, who have forwarded their own donations. Many people don't want them to be announced, so we want to thank all of them. I mean, as I've said, it is all of us. Don't think, what am I going to contribute? Just 100 naira. Just 500 naira. And this impacting positively on the life of the orphans as well as vulnerable member of society. So everybody, we are open. Just come up. Some come up with exercise. You can say, okay, this is my own contribution. Some will come up and say, these are my own bag. Take these bags. And some come with clothing material. Say for the orphans. So all these are ways. So we cannot exhaust in thanking all our donors. The women, the market women, especially in Lagos Island, they are wonderful. So many of them have come. There are so many also in the Motion area. They have come forward and
We thank all of you, and we can't thank you enough. On every news flash, I hear the sorrow of the world. لله نعمده ونستعينه الذي أكرم الأكرمين أعطى عبده قبل أن يسأله يشكر قليلا من العمل ويغفر كثيرا من الذنوب والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله وعلى آله وأصحابه المجاهدين وما تمسكم الإسلام بقوة إلى يوم يبعثون. adúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí ní gbogbo àyíkáyè tí a bá wà. Ọba yìí òun ní ń ṣoore fún ẹ̀dá láì jẹ́ pé a tiẹ̀ ti béèrè lọ́wọ́ ẹ̀ òun ní gbogbo ohun tó bá wa wá sáyé. A máa fún ẹrú ẹ̀ ṣáájú kó tẹ̀ tó mọ ohun tó kàn nínú ìgbésí ayé òun. Ọba yìí béèyàn bá ṣe nǹkan tó dáa tó kéré Ọlọ́run ọba yìí mọ iyì ẹ̀. Bó o bá ṣe nǹkan tó pọ̀ kò ní dùn ọ́ ní ládàá rẹ̀. A dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ kó lọ máa bá aṣíwájú wa aláàánú wa ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run fi gbogbo àánú ayé tó fi sí lójú. Ọlọ́run bá wa kí ànábì wa Muhammad. Bákan náà àwọn tí wọ́n ran ànábì wa Muhammad lọ́wọ́ igi kan ò lè dágbó ṣe, látòrí aṣíwájú wa Abubakar, Umar, Usman àti gbogbo wọn lọ bẹ́ẹ̀ ó fi dórí àbúrò ànábì wa Muhammad tí wọ́n dúró tí wọ́n fẹ̀mí wọn lẹ̀ nítorí Islam. Ọlọ́run má ṣe bá wa ṣàlékún ìkẹ́ gbogbo wọn. Lábẹ́ bẹ́ẹ̀ orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ yìí ó ní second assistant missioner chief imam fún gbogbo ohun tí ń jẹ́ Nawairudeen ní Lagos branch. Orúkọ mi ní Alhaj Imam Sọ́ọ̀lì Alim. Ọlọ́run wò àtúnbẹ̀ ọba kan náà nù Ramadan tí a wà yìí, èèyàn 4 ló palẹ̀ mọ́ fún. Àwọn tí wọ́n máa palẹ̀ mọ́ fún Ramadan ó máa bọ̀ báyìí ni wọ́n jáde láyé. Kọ́lọ́ máa ṣe tiwa bẹ́ẹ̀. Àwọn ẹni ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí a ti wà nínú àwẹ̀ yìí, òun làwa tá a jọ wà nínú àwẹ̀ bá a ṣe ń gbà àwẹ̀ yìí á gbà á tán, ṣùgbọ́n bá a bá ti ń gbà á délẹ̀ ìmí ò ní bá onítọ̀hún láyé. Kọ́lọ́ máa ṣe tiwa bẹ́ẹ̀. Ẹni ẹlẹ́ẹ̀kẹta lẹni tó yẹ pé yóò gbà á tán, ṣùgbọ́n bá bá ti ń wò mí lọ́ọ̀kan báyìí yóò jáde láyé. Kọ́lọ́ máa ṣe tiwa bẹ́ẹ̀. Ẹni ẹlẹ́ẹ̀kẹrin lẹni tí ó gbà á tí ó tún gbà mí tí ó tún gbà mí nínú ìyẹn ni Kọ́lọ́ kó fi gbogbo wa sí nínú oṣù tá a wà yìí. Tọ́ torí àsìkò àkórí ọ̀rọ̀ ti tèmi ní ọ̀sán yìí àbí ní àkókò tá a wà yìí òun náà ni lórí tí wọ́n ń pè ní àtàwùbà, ìtúbà. Ìtúbà yìí ó lọ́nà kan tá a fi lè nísinmi lórílẹ̀‐èdè tá a wà yìí. Àkọ́kọ́ tí a bá wo orílẹ̀‐èdè Nàìjíríà níjọ́ tá a ti bẹ̀rẹ̀, àwọn tí wọ́n lọ gbòmìnira wá fún wa níjọ́ tá a bẹ̀rẹ̀ a fi bí sú wọn. Kó tó di pé ẹ̀mí bọ́ lára wọn, wọ́n á ní nǹkan tí àsọ́ọ́lẹ̀ aburú kan tí wọ́n sọ kalẹ̀. Tí wọ́n pa nífọ̀ọ́ náà fọṣú ń bẹ nínú wọn, wọ́n yìn mí lọ́rùn nínú wọn. Our engineering consultant is a globally focused company that seeks competitive advantage through quality, price peculiarity, and value-added products and services. Our area of specialization has grown from automobile to procurement, maintenance, engineering services, fabrication, supply of labor, general contractors, sales, and after-sales services. Bar Engineering Consultant has the capacity of turning around the trust contracted to it by any of its clients. We have a team of experts in our disposal to provide door-to-door service needed to drive home the quality, culture, and motivation as entrenched in policy of Bar Engineering Consultants. Our area of specializations are warehouse design, spare parts, rentals, shelf and racks, logistics, maintenance, repairs, consultancy services. Get in touch with us at number 2, Akiremi Adekunle Crescent, off kilometer 5152, Lagos Abeokuta Expressway, Abule Oke, beside Akko Filling Station, Ogun State, Nigeria. Or call us on 080-2940-9798 or 080-5242-9088.
or email us at barengineeringconsultant@yahoo.com or barengineeringconsultant@gmail.com. ọ̀pọ̀lọpọ̀ wọn ló wẹ̀wọ̀n láwọn tí wọ́n lọ jìyà fún wa káwa àrọ́mọdọ́mọ orílẹ̀-èdè ilé bá àgbàdo ibi la fi sọ fún wọn. bàbá wa túbá orí ẹ̀ la wá wà lénìí bàbá wo tí nàìjíríà dà lénìí kò sí sinmi má kò sí fọkànbalẹ̀ má béèyàn wà nínú mọ́tò kò sí fọkànbalẹ̀ béèyàn wà nínú ilé rẹ̀ kò sí fọkànbalẹ̀ gbogbo bíkíbi béèyàn bá wà lórílẹ̀-èdè lénìí lórílẹ̀-èdè wa yìí àfi ká kún fún àdúrà kọ́lọ́n kó má fi ẹ̀ṣẹ̀ tí àwọn kan ti ṣẹ̀ kó má fi bí àwọn àrọ́mọdọ́mọ wa lénìí. tí a bá wo dáadáa nígbà tí ń rí báyìí nígbà ayé ànábì wa Nóà alayhi salatu wassalam ó sọ fún àwọn ọjọ́ rẹ̀ nínú alukur'an ìwé mímọ́ nì nínú Quran 71 aya ẹlẹ́ẹ̀kẹwàá ànábì wa Núhù alayhi salatu wassalam ó lẹ́yìn ìjọ mi fakulitu stigifiru rabbakum ọ̀rọ̀ ti dójú ẹ̀ eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ ọmọ èèyàn gò fọhùn dáadáa bí ọmọ èèyàn mọ́ nítorí bá wá rí báyìí kí lọ́nà àbáyọ ẹ wá àforíjì lọ́dọ̀ ọlọ́run ọba yín innahu kana ghaffara dájúdájú ọlọ́run ọba yìí gbogbo ẹni tó bá wá foríjì lọ́dọ̀ rẹ̀ kò ní wo gbogbo ohun tó ti ṣe sẹ́yìn yóò dáríjì tó wá dáríjì tán yúrísìlì sàmà alaykum midirara òjò àánú ń bẹ lọ́dọ̀ rẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa tí ń jẹ́ òjò àánú kìí ṣòjò tá a mú lómi nìkan kò sí ọ̀nà tí ọlọ́run ò lè gbà sọ ìkẹ́ rẹ̀ kalẹ̀ fún ẹ̀dá ẹ̀ tó náà ló ní gbogbo tí ń jẹ́ ìkẹ́ lọ́dọ̀. ànábì wa Núhù tí wọ́n ń sọ fún àwọn ọjọ́ rẹ̀ tó tẹ́ bá fi tọrọ ọ̀dáríjì lọ́dọ̀ ayé gbogbo nǹkan tí ó rí bó ti rí tí nǹkan ò lọ déédéé yóò padà bọ̀ sípò òjò àánú rẹ̀ ó rọ̀ kalẹ̀ láti sánmọ̀ wáyé mu dídí kun bí amọ̀wálé wa bá ní kájí ni lọ́mọ gbé ká máa fi béèrè ọmọ àbáyé stọ́ọ̀pù ẹ̀ ẹni tí ò lówó lọ́wọ́ tẹ gbé lọ́mọ tẹ ní kó lọ́ máa wá 10 million 100 million tí ó sì ní àjẹṣẹ́kù àtàjẹyó 10 million lọ́wọ́ tí ò ní 1 million lọ́wọ́. ọlọ́run ní tẹ bá wá ṣe ànábì wa Núhù ní tẹ bá ṣe báyìí gbogbo ìdààmú tí ń bá yín látara ọmọ tí ń bá yín látara dúkìá tí ń bá yín látara aya ọlọ́run ó bá yín stọ́ọ̀pù ẹ̀. ó ń túmọ̀ sí pé nílùú Nàìjíríà lénìí kò ń ṣe bí wọ́n ti ń lò ó láwọn tí wọ́n ti kọ́kọ́ lu ayé káwá tó dé lélẹ́yìí kí ló wá dé tí gbogbo nǹkan ò lọ bó ti yẹ kó lọ a ní ìdí àforíjì kó má jẹ́ pé ègún àwọn tí wọ́n gbòmìnira wá fún wa ègún tí wọ́n gélé wa lórí òkú olórí wa látìgbà náà títí di ìsìn ẹjá wò láyé lénìí bí a bá wò dáadáa a ti bá a débi wípé ẹ̀yà mẹ́ta ní ń bẹ lórílẹ̀‐èdè yìí ẹ̀yà Yorùbá ẹ̀yà Ìgbò ẹ̀yà Haúsá àwa bá a débi wípé bá a bá báṣẹ́ dọ́dọ̀ ara wa nta àkọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ọmọ ọbọ ni wọ́n ọmọ ìlú wo ni ẹ́ ẹ̀yà wo ni wọ́n bó bá sọ pé ọmọ Yorùbá lòun ọmọ Ọbásanjọ́ ni sọ́básanjọ́ ló bẹ́ẹ̀ tó wá síwájú yín tó wá ṣẹ́ wá àbó sọ pé sọ́ọ̀nì èmù wọn Ọbásanjọ́ ni àwa bá débi pé ẹlẹ́yàmẹ̀yà wa ń ṣẹlẹ̀ ní tó jẹ́ pé ọ̀kan ni wa Yorùbá sọ fún wa pé àrò mẹ́ta kì í dọbẹ̀ ẹnu àrò mẹ́ta wa ń dọbẹ̀ ẹnu lórílẹ̀‐èdè yìí kó o láti fẹ́ ṣe tí ò ní dọbẹ̀ ẹnu mọ́ àwọn èèyàn ń jáde láwọn tí wọ́n jìyà tí wọ́n kọ́ ẹ̀kọ́ wọ́n jáde náà wọ́n ríṣẹ́ fi ṣe ọ̀pọ̀lọpọ̀ wá daṣẹ́wó ọ̀pọ̀lọpọ̀ di ọ̀gára olè àwọn èèyàn wá rí ká máa jíra ẹni gbé ní èyí tó já sí pé tí wọ́n bá jí ọmọ rẹ̀ gbé àkọ́kọ́ wọn ti kó ṣòro kan bá nú gbèsè ayé rẹ̀ hypertension ó máa bẹnu báyà rẹ̀ ó lè jẹ́ kó ní ó pa tí a bá sì wọ́n ti ń pè ní hypertension yìí èmi láǹfààní láti dá àgbà dókítà kan dúró níjọ́ kan nígbà tó kírun pẹ̀lú wa ní Nàwáírùdín wọ́n ní ẹjọ́ hypertension tí a máa ń wí nì ǹjẹ́ tó bá múyàn ǹjẹ́ a máa lọ wọ́n ní kò lè lọ o òun ló nítọ̀ máa bá kú ẹ wá wo ọmọ orílẹ̀-èdè yìí mélòó ni ò hypertension nínú wa nígbà tá a jẹun lásìkò àgbélé tó wù wá ìdààmú ti pọ̀ jù àwọn èèyàn ń struggle lójú títì wọ́n fi rán ọmọ lẹ́kọ̀ọ́ pé ọmọ tí a bá kọ́ lẹ́kọ̀ọ́ yóò gbélé ta tọ́ta nínú orin wa ní Nàìjíríà wa tá a wà nígbà tá a wà yìí wà ní kékeré ní tí wọ́n ń kọ fún wa ni pé iṣẹ́ lóògùn ìṣẹ́ múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi òun ni wọ́n ń kọ fún wa ńgbà náà àwọn èèyàn wá jiyànjú wọ́n ṣiṣẹ́ wọn kàwé tó yanjú wọn wá rójú tu ẹ̀ wọn ò ríṣẹ́ kan fi ṣe tó Ọlọ́run ò má ṣàfiwá lọ́kànbalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn ẹ̀ṣẹ̀ tá a mọ̀ dí Ọlọ́run má fi yà rẹ̀ jẹ wá lábẹ́ bẹ́ẹ̀ ẹni tó ṣe onígbọ̀wọ́ ètò yìí bàbá wa ẹnjìnìá Bùlẹ̀ Aminu Ọlọ́run má ṣàbáwá ràn wọ́n lọ́wọ́ wọ́n ti mú ní láàsì mi lọ́dọọdún pé làwọn máa ṣe Ọlọ́run má fi kú tó yàwọ̀ pa wọn o Nàwáírùdín lápapọ̀ Ọlọ́run má jẹ́ ó dàrú má jẹ́ ó túká
bàbá wa tí wọ́n jẹ́ aṣíwájú wa tí wọ́n tún fi ọ̀pọ̀lọpọ̀ òye yé wa bàbá wa Fadilatu Sheikh Abdulmajid Àyìnlá Al-Bayat ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn fún wa àbí ọlọ́run ọba àlá àwẹ̀ tá a ń gbà lọ yìí ọlọ́run má fi ṣèyí tá a gbà mọ́ láyé àti láyé wa subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin sallu ala nabiyyil karim. In this world, and there's nobody to count your tears. Just remember, no matter where you are, Allah knows. Allah knows. When you're carrying a monster load, and you أعوذ بالله وفي الله وعلى الله ومن الشيطان الرجيم اللعين بسم الله الرحمن الرحيم اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد وآله وصحبه أهل الله آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run ìkẹ́ àti ìgẹ̀ kó bá ànábì wa Muhammad gbogbo àwọn àlùfáà wa àwọn òbí wa Ọlọ́run dákun mọ́sà bá ṣe dáadáa fún wọn bàbá wa àgbà Sheikh al-Muhtaram Sheikh Abdallah Agbada Akínbọ̀dé Ọlọ́run mọ́sà jẹ́ ká rí bàbá náà pẹ́ àti gbogbo àwọn àlùfáà wa nínú ìjọ olóríire yìí èyí tí yóò jẹ́ àkòrí tí a fi bára wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí insha Allahul Karim òun náà ni kí ni à ń pè ní sùúrù. Sùúrù nǹkan kan ni tí ó dáa jù òun ni ìgbésí ayé òun náà tún ni ọ̀la àlìkìyámọ̀ ẹni tí ò bá ní sùúrù kò ní gbádùn ayé ẹni tí ò bá ní sùúrù even àlìkìyámọ̀ rẹ̀ yóò nira fún láti lè jẹ́ nìkẹ́ níbẹ̀ torí pé sùúrù yìí òun ni gbogbo nǹkan òun ni ìpìlẹ̀ ọlọ́run ọba sì fẹ́ fún wa púpọ̀ ọlọ́run ọba àlekè ọlá subhanahu wa ta'ala ó sọ fún ànábì wa Muhammad wípé ní bàdà auzu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim olúwa ní wasbir inna wa'adallahi haqqun fala yastakhfannaka alladhina la yuqinun ọlọ́run nílẹ̀ àná Muhammad ní sùúrù o fasbir máa ṣe sùúrù inna wa'adallahi haqqun dájúdájú àdéhùn ọlọ́run yóò ṣẹlẹ̀ èrò ọlọ́run yóò wá sí ìmúṣẹ wala yastakhfannaka alladhina la yuqinun má wàá jẹ́ kán kó ọ láyà jẹ àwọn àwo ni àwọn tán nígbàgbọ́ tọkàn àwọn ọ̀balẹ̀ sọ́lọ́run ọba wọn wọ́n sọ pé báwo ló ṣe ń ṣe yìí ẹni tí ó bá ní sùúrù òun ló jogún ayé òun ló jogún ọ̀run ọlọ́run ọba sọ fún ànábì Muhammad báyìí tí a bá lọ sínú alukurani bákan náà ọlọ́run tún sọ ní ààyè míì fún ànábì Muhammad wípé wa ja'alna minhum a'immatan yahduna bi amrina ọlọ́run ní a ṣe àwọn ìjọ kan wà àwọn ní ìjọ ànábì Muhammad àwọn ní ìjọ oníṣẹ́ńlá ànábì wa Muhammad ìjọ kan ni wọ́n yahduna bi amrina wọ́n tẹ̀lé wọ́n mọ̀nà látara pé wọ́n tẹ̀lé àṣẹ ọlọ́run lámà sọ́bàrù kí náà fi tẹ̀lé àṣẹ ọlọ́run ni pé wọ́n ṣe sùúrù pẹ̀lú ọlọ́run wa kanu bi ayatina yuqinun wọ́n wá jẹni tọ́kàn wọn balẹ̀ pẹ̀lú ọlọ́run ọba wọn kò rọrùn láyé kíyàn sin lọ́run tí ò bá ní sùúrù ẹni tí ó kírun yóò ní sùúrù ni ẹni tó gbàwẹ̀ sùúrù ni ó ní ẹni tí ó yọ sàká sùúrù ni tí yóò bá ní sùúrù kò ní lè yọ ohun tó ní fọ́lọ́run àwọn nǹkan ló gbé tò yí kalẹ̀ kí káwọn èèyàn máa jàǹfààní ẹ̀ sùúrù náà ní owó ò ṣe yọ lápò ẹni tí ó gbàwẹ̀ sùúrù ló ní ebi ó máa pa yóò tẹ̀ mára yóò lè ní sùúrù láti lè gba ààwẹ̀ náà tá a bá wá wo alfa wa Hasan al-Basri ó sọ nínú ọ̀rọ̀ títí ẹ̀ wípé isha shi'ta antara basira la sabrala tá a bá rí ẹnìkan tó bá ṣe pé gbogbo nǹkan ló fẹ́ rí ló fẹ́ mọ̀ kò ní sùúrù o alukurani náà sọ láàyè kan pé la takif ma laysa laka bi ilmun ọlọ́run gan ò fàyè lẹ̀ fún wa wọ́n ń pè kankan ní tajasusu ká máa tọpinpin gbogbo ẹni tó bá ṣe pé gbogbo nǹkan ló bá fẹ́ rí yóò máa rí tí ò ní dùn máa lọ́kàn
ẹni tó bá sì ti rí ní tí ó dùn mọ́ lọ́kàn inú rẹ̀ ò ní dùn, ẹni tínú rẹ̀ ọba sì ti dùn yóò dẹni tí ó máa bínú, kò ní lè ní sùúrù. walihadha tushabbah nafsu bin-nari, látara bẹ́ẹ̀ ni yóò wá ti wá mú ẹ̀mí di tí ó wọ iná ọlọ́run kọ́ mọ́ sàṣọ wa ń bẹ̀ fi sur'a, látara wípé torí pé sur'atu harakatiha, ẹ̀mí àdá ní nǹkan tí máa yára láti lè ṣe nǹkan, harakatiha yóò tètè máa yára láti máa ṣe àwọn nǹkan, wa ifsadiha, ẹ̀mí àdá ní tí ò ní sùúrù láti lè pé kó lè máa ba nǹkan jẹ́, wa ghadabiha, àdá ẹ̀mí ní tí yára láti lè máa bínú, wa shahawatiha, àdá ẹ̀mí ní tí yára láti lè máa ṣe kíni o, láti máa wá nǹkan tó dùn, nǹkan tó dùn, nǹkan tó dáa, nǹkan tó wuyì, nǹkan tó gbádùn ni ẹ̀mí máa ń fẹ́. Ẹ̀mí ò kì í fẹ́ nǹkan tó korò rárá bó ṣe òkó mọ́. Gbogbo nǹkan tá a wá rí o, tá a kà ṣáwà ni o, ká sọ pé n tó dùn, n tó dáa, bí èèyàn bá sọ́ra ń bẹ̀ yóò fà á lọ mìíràn, yóò fà á lọ sínú jìyà. Wàgádà, ìbínú, bí èèyàn bá sọ́ra ń bẹ̀ yóò fà á lọ sínú kíni o, fìnnà rẹ̀, á fà á lọ sínú iná. Wa ifsadiha, tá a bá ní ká máa ba nǹkan jẹ́, bí èèyàn bá sọ́ra ń bẹ̀ yóò fà á lọ síbo, yóò fà á lọ sínú ìjìyà ọlọ́run nínú iná. Iná tá a wá wí yóò wa shaytanu minan nar, òun ó jẹ́ àṣetánì gan fúnra ẹ̀ tó yẹ pé wọ́n á lókun fá gbogbo nǹkan wọ̀nyí, òun gan bí tó ti wà ní pé ṣètánì wá láti inú iná láti dá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì wa ní al-ghadabu mina shaytan, ká máa bínú, torí ẹni tí ò bá ní sùúrù ìní tí ó ṣẹlẹ̀ náà ni pé yóò máa bínú. Ìbínú wá ní ibi tí wá ń wá látọ̀dọ̀ ṣaitọ́nù ni, wa shaytanu minan nas, àṣetánì sì wá tó ti wá ní pé ṣètánì wá láti inú iná láti dá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì wa ní al-ghadabu mina shaitan, ká máa bínú, torí ẹni tí ò bá ní sùúrù ìní tí ó ṣẹlẹ̀ náà ni pé yóò máa bínú. Ìbínú wá ní o, kò síbi tí wá ń wá látọ̀dọ̀ ṣaitọ́nù ni, wa shaytanu minan nas, àṣetánì sì wá láti inú bó, ó wá láti inú iná. Fa innama tutfa'u an-naru bil ma', àwa rí wípé Yorùbá sọ pé omi ní poró ná, omi òun ló lè pa iná. Ànábì wa ní wa iza ghadaba ahadukum, bàbá wa rẹ̀ nìkan nínú yín tínú bá ń bí, torí ń tọ́kàn rẹ̀ kọ̀, torí ń tọ́ bá a lọ́kàn jẹ́, falyatawadda, èyí tó dáa jù ní kó gbómi kó ṣe àlùwàlá. Tó bá ṣàlùwàlá, bó jẹ́ náfìlà ni, kó bọ́lọ́run ọba ẹ̀ sọ̀rọ̀ lórí nǹkan náà. Ànábì ní eléyìí yóò jẹ́ ọ̀dà gẹ́gẹ́ bí omi tá a fi pa iná ni, yóò pa ìbínú rẹ̀, yóò pa á rẹ́ máa lára. Wọ́n sọ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí a bá wo ohun tí ń jẹ́ sùúrù tá a sọ̀rọ̀ tó jẹ́ ìpìlẹ̀ ọ̀rọ̀ tá a mú wáyé, òun ní nǹkan pàtàkì tó ṣe kókó fi hayatil insan, nínú sẹ̀mí ọmọnìyàn, tó yẹ sí pé ní agbọ́dọ̀ rí ká bá nínú ẹrù wa. Sùúrù ṣe pàtàkì, ó ṣe kókó lórí gbogbo nǹkan tá a yẹ pé ànábì Muhammad sọ níbi kan pé at-ta'ajjul mina shaitan, ká ṣe kí ni o, ká máa kánjú ṣe nǹkan látọ̀dọ̀ ṣaitọ́nù ni. Ọlọ́run sọ fún ànábì pé khusul afwa wa'mur bil afwi. Níparí, Ọlọ́run sọ fún ànábì wípé ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ jẹ́ ni tí máa mójú kúrò ní gbogbo nǹkan. Wa'mur bil urfi, ẹ wá gbìyànjú o, ìgbìyànjú yín ni pé kí ni o, ẹ máa ṣe dáadáa, ẹ wá pa àwọn èèyàn láṣẹ kan máa ṣe dáadáa. Wa'rid anil jahilin, aláìmọ̀kan tí ó tàn yín sùúrù, ẹ jìnnà sí. Wa imma yazagannaka minash shaitani nazghun, àṣetánì tó bá kóró ìròyìn sínú ọkàn yín, fasta'iz billahi innahu huwas sami'un alim. Ọlọ́run ní ẹ wá ṣètánì náà, ẹ sá fún tó lè kó yín lu Ọlọ́run. Ọlọ́run dákun abẹ́ ọ nínú agbára rẹ, nínú àánú rẹ, eléyìí tá a wí, má ṣe ní balẹ̀jọ́ aburú fún wa láyé àtijọ́ gbẹ̀rẹ̀ kíyámọ̀. Bàbá wa àgbà Sheikh Abdallah Agbade Akínbọ̀dé àti gbogbo àwọn tó sọ olùgbọ̀wọ́ wa, Ọlọ́run dákun mọ́ sábà dúró tì wọ́n. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ọ̀rọ̀ náà ni wọ́n ti bá wa sọ yìí, ká tẹ̀lé, ká gbọ́, ká tẹ̀lé náà ní iyì ọmọ ẹ̀dẹ́ ènìyàn.
kọ́lọ́n jẹ́ ká lè tẹ̀lé kọ́lọ́n jẹ́ ká gbọ́ ká sì tẹ̀lé la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Níṣẹ́ láì má máa rántí bàbá wa olùdásílẹ̀ jàmọ́ wa náà Jamali la fi ń pè Jamali ìyẹn ni bàbá Fadilatu Sheikh Abdullahi Gbadé Akínbọ̀dé ọlọ́nkọ́bọ̀ wa ṣàlékún àlàáfíà fún bàbá. A wà ní MITV station ní Ìkẹjà ní Agídìgbè ní àwà tí headquarter wa wà. Bákan náà a dẹ̀ ní àwọn branches káàkiri, a ní ní Badagry, a ní ní Lagos Island, a ní ní Ìyànàpájà, bẹ́ẹ̀ la ní káàkiri bẹ́ẹ̀. Kódà a ní lókè òkun, a ní ní Germany, a ní ní UK, a ní ní US, a ní ní Canada, gbogbo ibi tí a ní branches ní káàkiri kì í sí ọlọ́run kó wọlé ìfẹ́ tó ní sí ànábì wa Muhammad. Ó fi ìfẹ́ rẹ̀ ó fi kó wa jọ, ọlọ́run kó má fi ìbínú ẹ̀ kó má fi tú ẹnìkọ̀ọ̀kan wa ká. Ọlá Muhammad lọ́dọ̀ ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim. Èmi ni ọmọ ìyá yín tòótọ́ Marufuddin Bon Mustapha Aliwowi, mò ń kí wa pé má sàlámà wa illa liqa. Àánú ni mo rí.